ẹ̀sìn iwájú gẹ́gẹ́ bí àwọn àgbàlagbà ṣe ń sọ ní tẹ̀yìn náà máa ń wò sáré. In 2019 tó ń dá Yoruba World Congress sílẹ̀, inú gbogbo wa dùn lọ́tún lósì ni. Kí n tó lọ sí ìdí ìyẹn, màá kọ́kọ́ sọ bí Yoruba Action Council, we started out as a think tank group. It's not for ajagbara tàbí nǹkankan. Àyàbá ni ọ̀rọ̀ àyàgbara ló jẹ́ fún wa. Àwọn ọmọ wa tó wà nílé òkun, bí a ṣe lè wọ́nà tá máa fi wọ́n sí ipò níbi tí wọ́n á wà tó yẹ pé Yorùbá náà á lè lẹ́nu nínú àdáṣe ìjọba níbi tí wọ́n bá wà, ìyẹn làwa ń ṣe. But nígbà tí ọ̀rọ̀ àjàgbara délẹ̀, àwa wò pé ó tọ́ káwa náà bá wọn dá sí ọ̀rọ̀ àjàgbara yìí o. Gbogbo ọ̀nà tá ní bíbáyìí tá fi ń ṣe ìlú ń bíbáyìí, gbogbo àwọn network tá bá lè lò láti fi lè ran àwọn èèyàn wa lọ́wọ́, pé we will have to be involved with that. But when Yoruba World Congress started, it was a big, giant step. We are so happy all over the world. And ibi tí ọ̀rọ̀ yẹn já sí kò dùn mọ́ wa nú rárá. Gẹ́gẹ́ bí mo ti sọ, ẹ̀sìn iwájú ni tẹ̀yìn wò sáré. Àwọn tí a fi ṣe olórí tí ẹnu wọn ò bá kò, ó máa difficult fún àwọn tó ń tẹ̀lé wọn lẹ́yìn láti lè gbọ́ sí wọn lẹ́nu. Ìyẹn ò wá tán síbẹ̀ pé nǹkan tí oníkálùkù bá ní ipá láti ṣe fún ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá, kí a mọ ọgbọ́n tá lè dá sí. Mo rántí ní 1999 àwọn alàgbà Banji Ayiloge, bàbá Professor Adeboye in Atlanta. That was the first Yoruba World Congress I attended. I've never seen anything like that. Àwọn èèyàn wọ kẹ̀mbẹ̀, aṣọ ìbílẹ̀, onílù, and the program was so seamlessly presented. I remember Leti Bolage was at that meeting and Baba Falai. I was there throughout the whole week. And kò sí ọmọ tí bíbire Yorùbá tó máa wà ní conference tí náà ò ní dùn. But a rí pé lẹ́yìn ìgbà tí sẹ́ẹ̀tì àwọn yẹn náà ti lọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ìrẹ̀wẹ̀sì ọkàn ó dé bá wa. Torí àwọn èròǹgbà òǹkálùkù ó yàtọ̀ síra wọn, ẹnu wa ò kò. But ibi tí àwa ń gbọ́ sí ni pé gbogbo wa ò lè máa wà lójú kan náà, kí ìdí ẹgbẹ́ oríṣiríṣi kan ní nǹkan tó ń lè ṣe láti lè ran ilẹ̀ Yorùbá lọ́wọ́. Àwa fọkàn sí intelligent network àti logistic. And ní association tiwa a máa ń pe oríṣiríṣi àwọn leaders Yorùbá tó wà nílé sí meetings wa. Almost all of them láti bá sọ̀rọ̀. A dẹ̀ sọ fún wọn pé ṣé ó ṣeé ṣe kẹ́ ẹ padà síbi tẹ́ ti bẹ̀rẹ̀. Because tí a bá lè convince wọn kán lọ padà sí Yoruba World Congress yẹn, a kàn tiẹ̀ tún gbé model jáde pé bẹ́ẹ̀ ṣe lè ṣe tó fi lè tò. Kò ń ṣe pé kéèyàn kan wà lókè kó wà ń bẹ̀ títí láéláé. Tó bá yẹ pọ́dún kan oṣù mẹ́fà lèèyàn kọ̀ọ̀kan máa fi jọ lórí, kẹ́ máa rotate, ẹ lè keep ẹgbẹ́ tẹ́ ẹ ní. Torí ibi tí ọ̀rọ̀ ti máa ń wọ́ kò ju pé ta ló máa so lórí, ẹni yìí mi ò lè bá jókòó papọ̀, tọ̀hún mi ò lè bá sọ̀rọ̀. Torí à ń sọ sí pé ẹgbọ́ pọ̀ lọ́tún lósì lóríṣiríṣi. Even kí ni tá a fẹ́ ṣe tá ń pè ní 1 million march yìí sìn. The organizing committee, àwọn ẹgbẹ́ tán gbé ọ̀rọ̀ ẹ̀ síta pé àwọn làwọn máa ṣe. Wọ́n sì nínú organizing committee tá ń jókòó. Èmi ṣe ìjọ ìwọ̀n torí èmi lọ bá wọn pé ẹ̀yin lẹ́lẹ́ fẹ́ ṣe kí ni ní organizing committee ni. Wọ́n ní èèyàn báyìí ni kí n pè, á lè ṣàlàyé. Mo pe ẹni yẹn, ó ní pé kò rí bẹ́ẹ̀. Àwa náà látún láti wá àwọn èèyàn jọ péréte. Ẹ jẹ́ ká mọ̀ bá ṣe máa ṣe kí ni ọjọ́ tí a ti ń pa ijó ló kọ́kọ́ ń ṣáájú ìlú. Báwo ni ijó ṣe ṣáájú ìlú tó yẹ pé àti ìrìlù àti ń jó? Ọ̀rọ̀ yìí ò lè ṣeé ṣe bẹ́ẹ̀ yẹn. And up till now, just èèyàn péréte náà ni ẹgbẹ́ péréte ló ń ṣe ètò march tá ń sọ yìí. Ó jẹ́ nǹkan tó dùn wá lọ́kàn ni. Àwọn youth wa tá dẹ̀ ń sọ lórí ọ̀rọ̀ iṣẹ́ ò ní dédé wá láìsí pé bá a ní àwọn ètò tá ti là á lẹ̀
báwo la ṣe lè mọ àwọn ìjọba tí ó wà ní ìgbèríko ilẹ̀ Yorùbá tí ẹ pé à lè là wọn lóye nǹkan tó ń lè ṣe lóríṣiríṣi. Àwọn tó ń gbọ́nú wọn tá a mọ̀ à ń pè wọ́n gbọ́, a dẹ̀ ti ń rí àwọn ìyípadà díẹ̀díẹ̀ bẹ́ẹ̀ kò tó nínú àwọn nǹkan tó ń ṣe. Ẹ máa rí pé ọ̀rọ̀ PAT tẹ́ ń gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ àti open grazing, àwọn ẹgbẹ́ tiwa ti wà involved pẹ̀lú wọn directly pé àwọn nǹkan tó lè jẹ́ àléébù fún wọn táwọn bá gba ọ̀nà yìí kì í ṣe gbogbo gbà ní gbogbo nǹkan tán bá ń ṣe náà máa fún wọn ní directive láti Àbújá táwọn náà dẹ̀ máa gbọ́. Torí Àbújá tó ń sọ̀rọ̀ kò ń sọ Àbújá ló ń sọ̀rọ̀, àwọn ìdí kan ló ń sọ nǹkan tí Àbújá máa ṣe fún Àbújá. Tẹ́ bá dẹ̀ ti ń pẹ̀lú ọ̀bọ wọn jáko ibi tẹ́ ẹ fẹ́ lọ ẹ̀yìn lè débẹ̀. Àwọn ò fẹ́ gbọ́rọ̀ pé báyà fẹ́ Yorùbá fẹ́ yapa. A dẹ̀ ń sọ fún wọn pé àwa tá ń jàjà agbára yìí náà ìdẹ̀rùn la wá fún ilẹ̀ Yorùbá. Gbogbo yín jẹ́ gọ́vnà ní state tẹwà Àbújá lẹ́ ń gbé, wá sí state ẹ ti ń ṣe ìyẹn ní àná dẹ̀ rí bẹ́ẹ̀ lẹ́yìn ọ̀la ńkọ́. Èmi rò pé bí a bá lè fi ẹnu kò láti lè, ó dẹ̀ yà mí lẹ́nu ń sìn pé because mo rò pé ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí ẹgbẹ́ máa wà níbí lẹ́nìí kákan tiẹ̀ wá ọ̀nà pé a lè coordinate ara wa díẹ̀ lórí program yìí. I saw that èèyàn péré nínú wọn ló wà níbí báyìí àtàwọn tó tún lè sọ̀rọ̀ wọn sí níjókòó. So báyà títí tí a bá bẹ̀rẹ̀ ètò yìí wọn á bá wa lẹ́nu ẹ̀, àwọn ọ̀rọ̀ tó kù máa fi síbẹ̀ yẹn náà. Ẹ ṣé olótù. Olótù o. Ẹ̀yin o bàbá. Ṣọlá ti wà lórí afọ́nrán kò. Mo ti rí wọn. Mo ní pé màá fi àdàgbà rọ̀ síbẹ̀ yẹn náà tí ọ̀rọ̀ bá tún tayọ, tá a bá tún rí àwọn olórí ẹgbẹ́ tó ń join wa, a lè fi ọ̀rọ̀ jókòó láàrin ara wa because this is a very great platform for us to orchestrate the position. Ẹ ṣé. Ẹ ṣeun. So gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, mo kí yín lẹ́ẹ̀kan sí i. Tẹ̀ṣọ́, mo kí yín tológun, mo kí yín wípé ẹ kú kó lè dá tí gbogbo wa ń bá kiri ojú òní wa ti àní tẹ́. Gẹ́gẹ́ bí a ti polongo tá a ti pariwo láti bí ọjọ́ mẹ́ta, àlejò wa pàtàkì lórí ètò Yorùbá Gbòde lónìí. Òdú ni wọ́n kì í ṣe àìmọ̀ fún olóko, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ni wọ́n yìí ṣe ẹni àìmọ̀. Inú mi dùn láti sọ fún yín pé amòfin àgbà Ṣọlá Ẹbíṣeéní tí wọ́n jẹ́ akọ̀wé àgbà fún ẹgbẹ́ Afẹ́nifẹ́re, wọ́n ti wà ní àárín wa níhìn. Amòfin àgbà, mo fi yọ̀ yín, mo kí yín tẹ̀ṣọ́, ẹ káàbọ̀ sórí ètò Yorùbá Gbòde. Ẹ ṣé olóòtú, a kú dédé ìwòyí. Mo sì kí gbogbo àwọn ọmọ Yorùbá tí mo ti ń gbọ́ ohùn wọn látẹ̀kùn, pàápàá jùlọ ọ̀rẹ́ mi olóyè Bánjí Ayílóge. Ẹ kú ijọ́ mẹ́ta o. Àwòránwò lónìí ọkà jẹ́ lọ. Àjọṣe kọmíṣánná níjọba bàbá Adébáyọ̀ Adéfarati ní ìpínlẹ̀ Ondo. Ó pẹ́ tí mo ti rí ẹ kú ijọ́ mẹ́ta sá. Ẹ ṣé olóòtú. Bàbá tí ẹ dá àkọtẹ rọra kí wẹ́rẹ́ o. Ẹ dákun àwọn èèyàn tó ti wọlé máa pa gbogbo wa lẹ́nu mọ́ nítorí àwọn tí òye kan sọ̀rọ̀. So màá ṣẹ̀ṣẹ̀ wá láǹfààní láti tú àwọn tó yẹ kí wọ́n sọ̀rọ̀. Ẹ dákun alàgbà amòfin, ẹ ṣeun, ó tiẹ̀ ti yé ẹ̀yin ju àwa lọ. Mo ní bàbá Bánjí Ayílóge tẹ́ ẹ dákọ̀ ń bá perí akọni àfi dà lálẹ́ garaga ní ara àwọn òpó múléró. Ayílóge ni kò ń ṣe Ayílóge. Ayílóge Ṣọlá jẹ́dọ̀ Ayílóge ní. Ó dáa. Àti ẹ̀ tí wá dójú ẹ̀. Bàbá Ayílóge ni àbí Ayílóge. Torí àwọn akẹ́kọ̀ọ́ Yorùbá mi wà lórí afẹ́fẹ́.
ṣó mọ̀ pé ẹsẹ̀ odò ni Ṣọlá ti wá kò gbọ́ Yorùbá dáadáa. Ayílóge. It's not Ayílóge, it's Ayílóge. You cannot. Ayílóge lèmi ń pè ní. Ìwọ ló ráìtì, mo sọ pé Ṣọlá kò mọ Yorùbá. Ṣé Ṣọlá ti di méjì lórí àtẹ? Ṣọlá tí wọ́n lè ń sọ. Ṣọlá wọ́n yí. Let me translate it. Yorùbá Ọ̀yọ́ lè ń sọ yẹn. Yorùbá Ondo State Ayílóge ni. Yorùbá Ìbàdàn náà ń sọ Ayílóge Yorùbá Ìbàdàn ni. Ayílóge yẹn Yorùbá Ìbàdàn ni. Yes. Ẹ wá máa gbọ́ o, ọ̀rọ̀ amòfin àgbà, ẹ̀rù àwọn amòfin máa bà mí torí pé ọpọlọ tí Ọlọ́run fi sórí amòfin olóko ní Ayílóge. Èyí tún ní Yorùbá Ọ̀yọ́ náà. Alẹ́ wọ́n ti sọ di tìbàdàn, wọ́n ti sọ ti London State. Ẹ̀sọ́ yí nínú oge. Bẹ́ẹ̀ni. He who basks in fashion. Okay. Oge means fashion ní Yorùbá land. Ayílóge, he who basks. Orí bí mo ṣe múra gan, orí fìlà mi, wàá ti mọ̀ pé orúkọ ló rò mí. Mo ti mọ̀ yín ti tójọ́ mẹ́ta. How are you, Ṣọlá? Ẹbí ni ẹkújọ́ mẹ́ta sà. Now, ẹ má jẹ́ àfọ̀rọ̀ ọlọ́sọ̀rọ̀. So kó wa ẹ ṣeun ara fánà ní Fátùmọ̀ wà. Ohun tí káwa tó tẹ̀síwájú amòfin àgbà, mo fẹ́ kẹ́ ẹ sọ díẹ̀ torí kò sẹ́ni tó lè mọ̀ ọ́n pọ̀n bí ọlọ́mọ, kò sí tí mo lè kà, kò sí tí mo lè sọ tó dàbí ètí ẹ bá sọ. Mo fẹ́ kẹ́ ẹ sọ díẹ̀ nípa ìgbésẹ̀ yín ibi tẹ́ ẹ ti ń bọ̀ kó tó wá di pé ẹ di akọ̀wé. Kẹ́ẹ̀kan sọ náà ní kẹ́ẹ̀kan mẹ́nubà díẹ̀ kẹ́ẹ̀ tó di akọ̀wé fún Afẹ́nifẹ́re. Ẹ sọ díẹ̀ nípa ìrìn àjò yín fún wa. Ẹ ṣé, gẹ́gẹ́ bí ẹ̀yin náà ti sọ, amòfin ni mí. Ilé ẹ̀kọ́ fásitì Ifẹ̀ ni mo ti lọ tí mo ti gba oyè akẹ́kọ̀ọ́ amòfin. Mo ti dẹ̀ tún lọ sí Nigerian Law School. Lẹ́yìn náà kò pẹ́ náà tí mo jáde ní yunifásitì ní adìbò yàn mí gẹ́gẹ́ bí alága ìjọba ìbílẹ̀ Ìlàjẹ àti Ẹsẹ̀ Odò nígbà tí wọ́n papọ̀ ńgbà yẹn nínú ọdún 1991 sí 93. Lẹ́yìn náà lèmi àti bàbá Ayílóge tá a jọ pàdé gẹ́gẹ́ bí kọmíṣánná ní ìjọba bàbá mi Adéfarati. Mo ti tún láǹfààní lẹ́ẹ̀mejì láti ṣe kọmíṣánná ní ìjọba Dr. Olúṣẹ́gun Mímíkò, kọmíṣánná fún ètò àyíká àti ìmọ́tótó. Ní 2014 mo pẹ̀lú àwọn tó ṣe aṣojú Southwest ní 2014 National Conference. Lẹ́yìn náà iṣẹ́ agbẹjọ́rò ni mo ń ṣe. Mo dẹ̀ jẹ́ kan nínú àwọn ọmọ Afẹ́nifẹ́re láti 1990 yẹn ni mo ti bẹ̀rẹ̀ sí ṣe ọmọ nínú àwọn bàbá Afẹ́nifẹ́re. As a matter of fact, látìgbà tí mo ti wà ní yunifásitì ni a ti ń ṣe student activist. Ibẹ̀ náà ni mo gbà dénú Afẹ́nifẹ́re títí wọ́n fi wá yàn mí gẹ́gẹ́ bí akọ̀wé àgbà ní April ní ọdún yìí. Ẹ ṣeun, ẹ káàbọ̀. Ẹ̀yin èèyàn wa ṣe rí wípé àwọn wa ẹja ńlá la gbé. Wọ́n ní ìrírí nípa ètò ìṣàkóso ìjọba gẹ́gẹ́ bí kọmíṣánná. Wọ́n ti lọ sílé ẹ̀kọ́, wọ́n mọ òfin dáadáa. Wọ́n sì tún ṣiṣẹ́ pẹ̀lú Afẹ́nifẹ́re láti ìgbà tí wọ́n tiẹ̀ ti kéré jù báyìí lọ. Alàgbà ẹbí ṣe ní inú mi dùn lẹ́ẹ̀kan sí láti kí yín káàbọ̀ sórí ètò Yorùbá Gbòde. Ẹ ṣé. Ibi tí
Yorùbá ní ẹni tó bá omi ìṣanwọ́ kó mọ́ lòun ò bá nǹkan oúnjẹ ni ò bá. Ibi tí a ti bẹ̀rẹ̀ kó tó di pé ẹ wọlé, àwọn olórí ẹgbẹ́ tí wọ́n láǹfààní láti darapọ̀ mọ́ wa, a jọ ń ṣe àgbéyẹ̀wò nǹkan tó ń lọ ní orílẹ̀-èdè Nàìjíríà. Pàápàá bó ṣe kan àwa Yorùbá, torí ọlọ́tọ̀ ní tòun ọ̀tọ̀, ibi tó bá àwa ibẹ̀ ni a ti fẹ́ fi ewé mọ́. Alàgbà Ẹbíṣẹ́ni, ní orílẹ̀-èdè Nàìjíríà pàápàá nílẹ̀ Yorùbá, ẹ̀rí ti wà pé ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ọmọ wa ni wọn ò ríṣẹ́ ṣe. Wọ́n ní tẹ́nìkan bá laago gbọ̀ngàn pé òun ní ipò èèyàn 10 tó ń fẹ́ fún níṣẹ́, wọ́n ní mílíọ̀nù 10 ní ó lọ ọbẹ̀. Ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Àbẹ́yìn ò gbọ́ báwa ti ń gbọ́. Bẹ́ẹ̀ ni àgbẹ̀ṣẹ́ ibi làwa wà, òótọ́ ló ń tẹ̀sán. Ẹ jẹ́ àti ẹ̀kọ́ kọ́ wò láti bẹ̀rẹ̀, ẹ bá wa yẹ̀ wò kí ló dé, kí la ṣe, ogun láyé ni, kí ló fà á tí ọ̀rọ̀ àìríṣẹ́ ṣe tó fi mú wá lómi tó bá wọn. Nígbà tẹ́yìn náà ti rí pé òótọ́ ni, ẹ bá wa ṣàlàyé kí ló fà á, kí lẹ rò pé ó fà á. Ẹ ti ṣe kọmíṣánná rí, ẹ ti rí, ẹ ti rọrùn, kí ló fà á. Ẹ ṣe olóòtú, nítorí àsìkò wa, mo fẹ́ fi àsìkò yìí kí gbogbo àwọn olórí àti lọ́gàlọ́gà nínú ètò bí ilẹ̀ Yorùbá yóò ṣe dáa. Nígbà tá a ti ń sọ̀rọ̀ látẹ̀kọ́, mo ti ń gbọ́ àwọn ọ̀rọ̀ wúrí tí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó ti ń sọ̀rọ̀ sọ. Èyí tó ṣe kókó jù tí mo dẹ̀ fẹ́ ká mú ní ọ̀kúnkúndùn ní ọ̀rọ̀ ààbò nílẹ̀ Yorùbá, nítorí pé ohun tó ṣe gbòógàn jù ní gbogbo ohun tí ìjọba ní láti ṣe lákọ̀ọ́kọ́ ni ọ̀rọ̀ ìdáàbòbò. Ó dìgbà tí ìlú bá ní ìdáàbòbò, tí ìlú bá wà ní àlàáfíà, ká tó tẹ̀sẹ̀ máa sọ̀rọ̀ àwọn kan wáṣẹ́ wọ́n ríṣẹ́, àwọn kan wáṣẹ́ wọn ò ríṣẹ́. Ní ti ọ̀rọ̀ iṣẹ́ lọ́wọ́lọ́wọ́ yìí, ohun tí mo rò pé ó kọ́kọ́ fà á jùlọ ni wípé láti ìgbà tó ti pẹ́ ni a ti ń wò ó ní Nàìjíríà tó jẹ́ pé iṣẹ́ ìjọba ni ọ̀pọ̀lọpọ̀ ń kọjú sí. Ní kété táwọn èèyàn bá ti jáde ní skul pé ká máa wáṣẹ́ lọ́dọ̀ ìjọba làwọn èèyàn máa ń kọjú sí. Ṣùgbọ́n a ti dé sáà kan ní orílẹ̀-èdè wa tó jẹ́ pé ìjọba gan ti kún. Yes, àwọn ìjọba gan pàápàá wọn ò káràmásìkì kan tún ti ibẹ̀ kúrò, kan bẹ̀rẹ̀ sí ṣe àwọn nǹkan tó lè jẹ́ kí iṣẹ́ àdáni kó wà, nítorí pé kò sí iye ẹni tí ìjọba lè gbà síṣẹ́. Ìtọ́ tún wá burú jù ni pé ní ìgbà kan ìjọba ń polongo pé ibi tí wọ́n ti lè gbà yan àwọn èèyàn síṣẹ́ jù ní ètò ọ̀gbìn, pé kò ń ṣerú ọ̀gbìn tá à ń ṣe tẹ́lẹ̀ táwọn bàbá wa ń lo ọkọ́ tí wọ́n ń lo àdá. Iṣẹ́ ọ̀gbìn tó bá òde ìwòyí mu, tí àwọn tó kẹ́kọ̀ọ́ tó jẹ́ pé a jẹ́ ohun tó wù wọ́n láti ṣe. Gbogbo ọkọ́ àmú àdá, kò sí ọmọ òwòyí tó lè fẹ́ ṣe. Ṣùgbọ́n wọ́n ti ń ṣe nírú ibi táyìn náà wà lọ́hùn yẹn, tó jẹ́ pé iṣẹ́ ọ̀gbìn a jẹ́ ohun tó fa àwọn èèyàn mọ́ra, a jẹ́ ohun tí àwọn èèyàn tó fẹ́ kọbi ara sí. Ṣùgbọ́n ó ṣe ni láàánú pé ìjọba alákọ̀ọ́kọ́, ìjọba ò fún kò ṣe àyè tí àwọn ènìyàn tí iṣẹ́ ọ̀gbìn yẹn tó ń ṣe máa wọ́n ṣe. Kò sí pé bóyá ẹni tó bá fẹ́ ṣe irú iṣẹ́ yìí, ẹ jẹ́ ká dá lókòwò, ẹ jẹ́ ká ní báǹkì tí wọ́n ti lè máa rí owó yá ní ìjọba, àbí ẹ jẹ́ kí ìjọba kó àwọn ohun iṣẹ́, bóyá àwọn tí ò rówó, tí agbára wọn ò gbé láti ṣe mechanized farming for instance, kí ìjọba kó irinṣẹ́ yẹn tó bá ti ní ilẹ̀ wọn, kọ́ kó wọn pọ̀ gẹ́gẹ́ bí cooperative, kọ́ wá bẹ̀rẹ̀ sí ṣe ohun tó lè mú kí iṣẹ́ yẹn fi lè gbèrú sí. Ìtùgbọ́n pabambarí ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ni wípé àwọn tó tẹ̀ fẹ́ ṣe, wọn ò rí oko lọ, wọn ò rí ilẹ̀ dé. Àwọn èèyàn gan ò lè rìn láàrin ìlú,
lẹ́nu jọ́ mẹ́ta yìí ṣebí nínú ọdún yìí ni wọ́n jí ọmọ bàbá wa olórí wa ní Afẹ́nifẹ́re bàbá Fáṣọ̀rántì tó pa arábìnrin yẹn she's a banker, she's a lawyer tí wọ́n mú lọ́nà tí wọ́n pa kò tí tú ju ọ̀sẹ̀ méjì sẹ́yìn kò tẹ́ ẹ̀ tí pé ọ̀sẹ̀ méjì tí wọ́n mú àbúrò Ọmọyẹlé Sowore ìyẹn ń bọ̀ láti school níbí ní wá Ondo State wọ́n ṣe mú ni àwọn tó lórúkọ làwọn yẹn tá a mọ̀ àwọn tí ò lórúkọ ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn tó yẹ pé wọn ń ṣẹni tí orúkọ wọn lọ sókè láwùjọ ni àwọn Fúlàní ti ń pa nínú oko nítorí náà nínú mi ṣe dùn lẹ́ẹ̀kan tí mò ń gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹgbẹ́ Yorùbá wọn ò lè pọ̀ jù nítorí pé bí ọ̀rọ̀ ṣe ń dùn wọ́n ni wọ́n ṣe ń dìde ní tí mo rò pé ó yẹ ká kọ́kọ́ mú dání lọ́wọ́lọ́wọ́ yìí yes àwọn kan à ń sọ̀rọ̀ restructuring nígbà kan tókè ẹjẹ́ ṣe àtúnṣe àti àtúntò sí àgbélẹ̀kọ òfin ilẹ̀ Nàìjíríà tá ń pè ní constitution tá a bá ṣe lọ́nà wo la ṣe fẹ́ ṣe nígbà ayé àwọn bàbá wa Awólọ́wọ̀ ìjọba ìpínlẹ̀ ìwọ̀ oòrùn ó lówó tó bẹ́ẹ̀ gẹ́ tó tún yá ìjọba àpapọ̀ tẹ́ ẹ bá rántí ní First Republic Ahmadu Bello ó ní opportunity láti jẹ Prime Minister of Nigeria nítorí òun lórí ẹgbẹ́ tó pọ̀ jùlọ ní House of Reps ṣùgbọ́n instead yẹn ó jókòó nírà ó ní Northern Nigeria Premier lòun fẹ́ ṣe ó lọ mú igbákejì ẹ̀ abẹ́ni tó tẹ̀ sí ní hierarchy wọn Tafawa Balewa ó ní kó máa lọ ṣe aṣojú àmì kó máa lọ ṣe Prime Minister Nigeria àsìkò tá a ní òfin tí kálukú fi lè gbọ́ mú ìyá ẹ̀ nìyẹn ìyẹn la ní ká kọ́kọ́ padà sí tá a bá wo ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí even owó orí tí wọ́n ń san tẹ́ kọ́ máa san ní local government and state government oníjọba àpapọ̀ ń mú dání ìyẹn lógún VAT tẹ́ ń gbọ́ lọ́wọ́ yìí oníjọba àpapọ̀ á mú dání ìjọba àpapọ̀ á mú àgbà owó orí lọ́wọ́ àwọn ènìyàn ní àwọn ìlú kan ó lè gbowó orí ní gbogbo ìwọ̀ oòrùn Yorùbá kó gbà lórí àmutí kó gbà lórí àmukòkì kó gbà lórí àwọn tó ń rọ oògùn kó gbà lórí mọ́tò kó wá kó gbogbo ẹjọ́ káwá nípa owó orí yìí la fẹ́ pín báyìí o ní Kano wọ́n ní ẹnikẹ́ni ò gbọ́dọ̀ mu bíà ẹnikẹ́ni ò gbọ́dọ̀ mu any form of alcohol wọ́n á dẹ̀ máa wọ ó lè ta wọ́n á dẹ̀ máa wo ṣùgbọ́n bí owó bíà bá jáde ní VAT wọ́n tún pín fún wọn ju àwọn tó mu lọ tẹ́ ẹ bá wòye bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí òfin tá a gbé kalẹ̀ ní Nàìjíríà tá a bá tuntò àbí kí kálukú ló kó lọ gbọ́mọ ìyá ẹ̀ bí a ṣe ń sọ̀rọ̀ nípa Yorùbá nation ẹ ti bí ìjọba ìbílẹ̀ wo mò ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí amòfin mò ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹni tó ti ṣe chairman local government rí àwọn èyí táwọn èèyàn wa ò mọ̀ ló pọ̀ jù àwọn èèyàn sọ pé ẹ jẹ́ ká ṣe kí wọ́n ti ń pè ẹ jẹ́ ká ṣe local government autonomy káwọn kó wá àwọn local government lè wá káwọn kó má gba ọ̀dọ̀ àwọn ìjọba ìpínlẹ̀ ní tòótọ́ ni ṣùgbọ́n ẹ jẹ́ ká wo bí a ṣe pín local government ń gba bí ìdá 30% nínú owó tó wá sí Nàìjíríà ṣùgbọ́n báwo la ṣe pín local government ọ̀hún Èkó ó ju Kano lọ nípa iye àwọn èèyàn tó ń gbé bẹ̀ Kano ní 44 local government Èkó ní 20 Kano àti Jigawa ni wọ́n jọ jẹ́ local government kan tẹ́lẹ̀ àmì wọ́n jọ jẹ́ state kan tẹ́lẹ̀ ní ara Kano ní ara Kaduna láti yọ Katsina bá a ṣe ń sọ̀rọ̀ yìí Kano ní 44 local government Jigawa tá a yọ kúrò lára Kano ó ní 27 local government Katsina tá a yọ kúrò tó yẹ just one emirate tá a yọ kúrò ní Kaduna ó ní 34 local government all together àwọn mẹ́ta bí ìkan àbọ̀ ni torí Kano àti Jigawa jẹ́ kan náà ìkan àbọ̀ state tá a mọ̀ tẹ́lẹ̀ wọ́n ní 105 local governments put together. The whole of Southeast Nigeria, all the 5 states put together, has 95 local governments. Tẹ́ bá wò
Ondo State, the former Ondo State, Ondo àti Èkìtì, àwọn àti Kaduna ni wọ́n jọ ní the same number of 17 local government nígbà tẹ́mi ń ṣe chairman local government. Wọ́n ti wá pín wọn sí méjì báyìí. Ondo àti Èkìtì. Èkìtì ní 16, Ondo ní 18. Tó bá kó àwọn méjèèjì pọ̀, they are 34. The former Kaduna tó ti jẹ́ the same thing. I mean, Katsina nìkan tó kéré jù. Katsina alone has 34. Katsina alone today is equal to Ondo and Ekiti put together. The worst part of it is that nígbà tó tún gé Kaduna tó ń gé Katsina kúrò lára Kaduna nítorí pé àwọn tó kù ní Kaduna wọ́n jẹ́ àwọn ethnic minorities of southern Kaduna. Kaduna tó kù ó ju Katsina lọ ní ti iye ènìyàn àti ní ti bí ilẹ̀ wọn ṣe tóbi tó. Kaduna tó kù tó jẹ́ pé òun ló bí Katsina, Kaduna ní 23, Katsina ní 34. Kò ń ṣe nípa yẹn nìkan, tó bá tún wá sílẹ̀ Yorùbá pàápàá, tó bá wá sílẹ̀ Yorùbá 1976 náà create Ogun State. Ogun State ní 20 local government. A gé Ọ̀ṣun kúrò lára Ọ̀yọ́ ní 1996. Ọ̀ṣun lè ní 30 local government. Ọ̀ṣun ní 30 local government. Ògùn ní 20. Ọ̀ṣun ò tó Ògùn in either population or size. Population Àlùmọ̀ṣọ́ local government in Lagos State is almost the size, is almost the population, or is close to the of 3 million, is close to the population of Osun State. Àlùmọ̀ṣọ́ is just one local government. Osun is 30 local governments. So tẹ́ bá lọ sí South, Rivers State ló pọ̀ jù in both size and population. Rivers has 23 local governments. Akwa Ibom has 31. All over Nigeria, that is how the inequality is. I can tell you that where to start from is the Constitution of Nigeria. It's so lopsided, it's so unjust, it's so unfair, it's so inequitable. Tó jẹ́ pé bí àbá lè ṣe yẹn tábà tẹ̀ ń sọ̀rọ̀ báwọn náà ṣe fẹ́ lówó local government tá ń sọ yìí náà fi ń pín owó. Ondo State is oil producing. Ondo State ó máa ní 13% derivation. Ṣé à ń gbọ́ mi olóòtú? Hello. Ondo State á ní 13% derivation. Nínú 13% derivation yìí, owó tó wọ Ondo State nínú 13% derivation kò ní tó owó tó máa wọ Kano nípa unreasonable and unjust number of local governments wọ́n fún. Ẹ wo Bayelsa bí àpẹẹrẹ. Bayelsa is all producing. Bayelsa has 8 local governments. Nígbà tí president ń sọ̀rọ̀, ó tó yẹ káwọn Bayelsa kíra wọn kú oríire ni. Pé kí ló dé tí wọ́n lè ní 3 senators nígbà tí wọ́n ní 8 local government. Whereas Kano with 44 local government. I know that those of you that were America by the smallest of the states, when it comes to the Senate, has the same number of senators with the largest of the states. So that constitutional arrangement is there, but unfortunately, ìyẹn ni wọ́n kà sí wa lọ́rùn in the south. So owó tá a bá fi ọwọ́ ọ̀tún gbà, owó òsì ni wọ́n fi local government gbà kúrò. I just did that analysis. Kẹ́mọ̀ bí tí problem Nigeria wà. Kí má bàa gbà yín lákòókò. In tí mò ń sọ lọ́wọ́lọ́wọ́, tó gbà ẹ máa gbọ́ tó àwọn apá. Afẹ́nifẹ́re ń sọ̀rọ̀ restructuring. Àfẹ́ restructuring mọ́. Yes, afẹ́ ìtànfẹ́ báyìí ni pé kí Yorùbá dá dúró. That is the ultimate. Kí Yorùbá dá dúró yẹn is the ultimate. Ṣùgbọ́n kó tó di pé adé stage yẹn, nítorí like Afẹ́nifẹ́re is always saying, Yoruba land is not going to be made the theater of war. Adùbúlẹ̀ jàdẹ̀ ní Yorùbá. Àwa ni ọmọ amúdàsílẹ̀ mógun ẹnu pani.
òun tèmi pẹ̀lú yín tá à ń jọ ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. The campaign, the agitation, the propaganda, the whatever it is we go on tó fi máa rẹ̀ wọ́n. Tẹ́ ẹ bá gbọ́ pé anything ṣẹlẹ̀ ní Nàìjíríà lónìí, gbogbo bẹ́ẹ̀ yìí ṣe rò pé Yorùbá ò ṣètò, I can assure you wípé àwa Yorùbá gan-an ní àwọn ẹ̀yà tó kù ń bẹ̀rù. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run a máa débẹ̀. Ẹ ṣeun. Tó ẹ̀yin èèyàn wa nílé lóko lódò lẹ́yìn odi ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ wa. Ẹ dákun amòfin ẹbí ṣe ní àárí ojú yín mọ́, ṣé ẹ̀yin lẹ pa ayàwòrán látọ̀dọ̀ yín? Àgbò yín ṣùgbọ́n àrójú yín mọ́. Yorùbá sì ń kẹ́rù ìkí. Wọ́n ti múná lọ lọ́dọ̀ ẹ̀. Ọlọ́run ara wàhálà Nàìjíríà lẹ́rí. Ara wàhálà Nàìjíríà lẹ́. Abẹ́lọ́tọ̀ jẹnẹrétọ̀ kan kú, abẹ́lọ́tọ̀ kejì. Báwo sọ̀rọ̀ ẹ lọ? That's all right. Abẹ́lọ́tọ̀ kejì. Don't worry. Ṣé bí wọ́n múná lọ lọ́dọ̀ yín? Ọlọ́run ọ̀jẹ́. Ara Nàìjíríà tẹ̀rí nìyẹn olóòtú. Ó dà, ẹ ṣeun. Ẹ̀yin èèyàn wa, alàgbà amòfin àgbà Olúṣọlá Ẹbíṣẹ́ní tí wọ́n jẹ́ akọ̀wé àgbà yanyan fún ẹgbẹ́ Afẹ́nifẹ́re, àwọn ni wọ́n ti ń bá wa sọ̀rọ̀. Àwọn èmi ó béèrè torí gbogbo ọ̀rọ̀ ṣìpọ̀ tí a sọ. Yorùbá sì ní àgbò òjò kì í gba òjò tì. Ẹ̀yin la rí lówó lọ́mọ yìí, gbogbo tá a bá fẹ́ mọ̀ ẹ sọ fún wa lónìí, ẹ farabalẹ̀ pẹ̀lú wa. Mo ní àsìkò, mo lásìkò fún yín. I have time for you, don't worry. I have time for you. Inú mi dùn bẹ́yà bá jẹ́ ṣe kò ní kọ́. Bí wọ́n ti ròyìn yìí. Èmi rò pé program yóò ju wákàtí kan ni pé bóyá 9 lẹ́fẹ̀ẹ́ dúró mo torí ẹ̀ sọ bẹ́ẹ̀. As long as you want to. Ọ̀rọ̀ tí bá ń dún ní. It's all right. Gbọ́ngbọ́n làárọ̀. Ṣé wá rí nǹkan tí èmi kọ́kọ́ fẹ́ tọ́ka sí? Ní ọ̀rọ̀ àwọn ọmọ tí ò níṣẹ́ àti ọ̀rọ̀ ètò ààbò. Ẹ ṣàlàyé wípé ètò ààbò ṣe pàtàkì. Ṣùgbọ́n ọ̀rọ̀ iṣẹ́ náà pàápàá fún àwọn aráàlú, àìsíṣẹ́ ó lè ṣe okùnfà kí ètò ààbò ọmọ dáa. Àwọn olórin kan ṣe orin kan gbà kan, ó ní ẹni báyọ̀ kò máa yọ̀, ẹni ebi pamọ́ jalè, àhesọ ọ̀rọ̀ ni. Bébí bá ń pa kí ni ó ṣe? Ẹni tẹ́bí bá ń pa tí ọ̀bá lè jẹ sùúrù yóò jalè náà ni. Mo bá fẹ́ béèrè kí ló fà á tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tí wọn ò fi lè pèsè iṣẹ́ fún àwọn ọ̀dọ́? Kí ni ẹ rò pé ó fà á? Olóòtú, in tó fà á tí Nàìjíríà, tí ìjọba Nàìjíríà ò fi lè pèsè iṣẹ́, bóyá òun náà ló gbé yín dá Amẹ́ríkà. Àwa tí ẹ̀ ti débi ti pẹ́, ó ti lé lọ́gbọ̀n ọdún, ahọ́ asáré ni eré tètè. Okay, so in tí mò ń sọ ni wípé àti àwa àti ẹ̀yin àti àwọn tó wà níbí gbogbo alájọ dáwọ́ pọ̀ tá a gbé ìjọba sórí àléfà. Ṣùgbọ́n ìjọba tó wà lórí àléfà tí n bá ń sọ á máa dàbí ẹni pé èèyàn ń tẹnu mọ́ nǹkan kan náà. Ṣùgbọ́n ẹ farabalẹ̀ gbọ́ mi. Owó nínú 100% owó tó ń wọ Nàìjíríà, the federal government alone won't take about 54%. 52% lè máa gbọ́, but àwọn náà ló máa mú owó ecological project 1%. Federal government náà ló ní 1% that is set aside for federal capital territory. Ìgbà tẹ́ bá kó gbogbo àwọn nǹkan báyìí jọ, owó federal government lọ bí 54%. Tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ development tó lè mú owó wọlé tí àwọn ọmọ fi máa ríṣẹ́,
ìjọba ìbílẹ̀ ló wà, ìjọba ìpínlẹ̀ ló wà, kò sí ní ìjọba àpapọ̀, kò sí ní ìjọba àpapọ̀. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, a gbé àwọn release kan jáde láìpẹ́ yìí tí mo kọ gẹ́gẹ́ bí Afẹ́nifẹ́re. The truth is that à ń bèrè lọ́wọ́ ìjọba pé kí ni agbára wo ni ìjọba àpapọ̀ ní lórí ilẹ̀, àbí bá ṣe ń lo ilẹ̀, àbí bá ṣe ń ṣe ilẹ̀ tí à ń pè ní Land Use Act. Nínú ìwé òfin bá ṣe ń lo ilẹ̀ tó jẹ́ Land Use Act, ìjọba ìbílẹ̀ ló ní agbára lórí, ìjọba ìpínlẹ̀ state government ló ní agbára lórí land use. Ìjọba àpapọ̀ ò ní agbára kankan lórí land use. Ṣùgbọ́n ìjọba àpapọ̀ tí ó lágbára lórí land use yẹn, ìjọba àpapọ̀ ní Ministry of Agric. Budget Federal Ministry of Agric nìkan, just one of the federal ministry, ó ju gbogbo budget of any state outside Lagos State. Ó ju gbogbo budget wọn. The question is, báwo ni ó ṣe ní sí corruption at the federal level? Surplus owó tí wọ́n ní ní federal level yẹn, kí ni wọ́n ń lò ó fún? Unless tá a bá ṣe àtúntò gbogbo tí ìjọba ìpínlẹ̀ kọ̀ọ̀kan lè ṣe lónìí ní Nàìjíríà, kò ju kan sanwó òṣìṣẹ́ lọ. Ìyí tí mò ń sọ yìí, ayé alàgbà bá jẹ́ ayélujára. Tá a bá fẹ́ sọjú abẹ níkò, owó the only thing tí ẹni ìjọba ń ṣe, àwọn ìjọba míì báyìí half ni wọ́n tẹ̀ ń san gẹ́gẹ́ bí salary. Àfi gbé wọn, mo ti sọ lẹ́ẹ̀kan, ẹrù tí ìjọba ìpínlẹ̀ míì ń gbé nípa iye òṣìṣẹ́ tí wọ́n ní, ó ju iye owó tó ń wọ̀ wọ́n lọ. Bí ìjọba ìpínlẹ̀, bí owó ò bá wọ ìjọba ìpínlẹ̀ ò lè dá iṣẹ́ kọ̀ọ̀kan sílẹ̀ pé anybody máa fi iṣẹ́ ṣe. Mo ń ka release kan láìpẹ́ yìí, nígbà tá à ń trace history àwọn tí bàbá Awólọ́wọ̀ ṣe. In 1954, towards the end of Awólọ́wọ̀'s government, àwọn tí bàbá ṣe kò ṣe máa fẹnu sọ. Western House in Lagos, Cocoa House in Ibadan, the housing estate in Ikeja, everything, Wema Board, Wema Estate, all of those. Nítorí pé kíni? Because there is surplus, because we control to a large extent the revenue that was coming for the states. Unfortunately now, federal government á kó gbogbo ẹ̀ lé lọ́wọ́. So iye tó kù, for instance, thank God you are in the US. US is a federation. You do not expect that, the governor of Atlanta will come with the expecting the government of United States before they can survive. You do not expect the governor of California to wait for the federal government of the United States to survive. In that situation, bí ẹ bá wà ní any state ní United States, if you are looking for job, if you are looking for money, if you are looking for employment, nobody is shouting Biden. Nobody say, until Joe Biden does something, we will not survive. But in Nigeria, until the president of Nigeria does something, even the states in Nigeria today are looking forward to bailout. The federal government, in an ideal federation, it is a federating unit that will contribute by way of tax to sustain the central government. In Nigeria, it is the central government that takes all the revenue, appropriates it to itself. The federal government insultingly will not be giving peanuts
to the state. And Nigerians will be celebrating that. Buhari ṣe fún wọn ní bailout ni. Kọ́ńtò sọ bailout yẹn, wọ́n ti sọ fún the public how much the bailout is. You find people going demonstrating and rioting in the various states. Gbogbo tí mo ń sọ yìí pé mo fi gbé àwọn state wa, ní tí mo ń sọ ni wípé owó lòwò, owó lèèyàn fi ń wá owó. Bí ìjọba ìpínlẹ̀ ò bá lówó, kò sí tí wọ́n lè fi wá owó tán fi lè fi wá iṣẹ́. Ẹ jẹ́ ká ṣe àtúntò the Constitution of the Federal Republic of Nigeria if we must remain part of Nigeria. If we must remain part of, for instance, look at it now. Governor Wike of Rivers State will challenge the power of the federal government to levy value-added tax. The whole Nigeria is in panic now. All other states are in panic. What is the cause of it? Once VAT di a state affair, only Lagos, Rivers, Kaduna to some extent, Kano to some extent, Ogun State no survive. Because in that case, Oda only pay owó tó bá ń wọ federation account only from oil. Apart from the few oil producing states, all other states will go bankrupt. But should it be that? That is why the federal government, for instance, look at Federal Inland Revenue Service. What is the tax, internal tax? The federal government is supposed to collect import duty from the point of entry in international trade. The federal government is not supposed to be collecting internal tax from the states because the federal government has no territory of its own outside of Abuja in an ideal federation. So, ọ̀rọ̀ ṣì wà tẹ́ máa sọ tó pọ̀ dáadáa máa jẹ́ kẹ́ parí ọ̀rọ̀ yìí o. So ìtí mò ń sọ ni wípé kò sí state tó lè survive on its own, and why the federal government does not allow the states to manage its resources. The federal government appropriates resources. For instance, in many cases, there is gold mining in Zamfara State. Individuals, anybody go there, they mine the gold. The federal government is not talking. The Niger Delta, just one diesel, one jerrycan of diesel, the Navy will swoop on them. Is that the kind of justice that we want in our federation? Ní àkótán, ìtí mo sọ fún mi pé tẹ́ bá kàn rè sí issue pé àwọn ọmọ wa ò ríṣẹ́ kéde kankan, we will only be begging the question. Àwọn ọmọ wa ò ríṣẹ́, we will only be begging the question. I'm a lawyer. I know how many young lawyers that I have in my chambers. But how many can we accommodate among them? That is why you find out that soon as after you become a lawyer, you go to Lagos. Because some private parties in respect of companies. But Gbogbo company Èkó ti lọ sí Ghana because of power. Because of power. In those days when we were growing up, to Batida the secondary school, you can just walk into any company like Papa. I then to my buying station. Come back by there. LOC Abe Bridge in Isolo. And all those textile companies to one bed. One buy LOC Keja. Later, the thing shifted to Agbara. If you get to Agbara Estate today, you will be sorry. There is one more company standing up there. In fact, Agbara is inaccessible. Titi to Los Agbara, you will require a helicopter to get there. Dunlop and all of those companies, they have relocated to Ghana because of power. So, it is when we, and power up to today is monopolized by the federal government.
is monopolized on the exclusive legislative list. In a power. Railway that the states should be able to connect themselves. I may not need railway to go to Kano. I may need railway to go from Akoko in Ondo State to Lagos. If you have good railway, you can be living in Ore and be working in Lagos. Under 1 hour, you are there. But unfortunately, it is federal. Until Toba won federal, I will like pay. Governor El-Rufai of Kaduna State, ó láti pariwo síta ní pé ẹ ń bá àwọn ọmọ wa jẹ́ ní north bó ń ṣe jambu bẹ́ẹ̀ ni kí ọmọ south tí a bá ní 300 out of 400 wọn lè wọlé bẹ́ẹ̀ wọ́n gé ti north títí wọ́n gé di 120 àwọn ọmọ òsì for federal government colleges where you require about 300 from the southwest and the southeast states. As low as 20 marks, you won't see students from Zamfara states. Yet, all the military installations in Nigeria, they are concentrated in the north. Are you not surprised? The new chief of naval staff, Odelosi Kano, to establish a naval base in Kano. Nigeria is a nation of absurdity. It's a nation of absurdity. So all of those things then, so these are mere symbolism. They are only symptoms of a decadent nation. And until we address the fundamental issues of the structure of Nigeria, so much that each and every state or federating units, if the states are too small, why we are not abolishing the states, the geopolitical zones will be federating states, federating units. We cannot have our Yoruba constitution and region. For instance, today, as deprived as Amotekun is, my sister, let me tell you, Amotekun today, I can speak for Ondo State, is more effective, 120 times more effective than the Nigerian army, not to even talk of the police that is not there at all. In terms of arresting criminality, particularly the menace of the Fulani herdsmen, Amotekun is more effective than the combination of all the security forces. Why is that? It is because it is our terrain. We know our terrain. Idiot kan le wa láti bi kan kó lóun máa mọlẹ̀ bàbá wa jù wá lọ. But when the commissioner of police is somebody from Kano State, tọ́ndẹ̀ láwọn ọmọ ìlú ẹ̀ ló ń pààyàn. So our deploy ọlọ́pàá kó lọ pa àwọn èèyàn ẹ̀. That is the situation that we are in our country. The zero A to Z of it, Nigeria will have two options. It's either we restructure Nigeria to make it workable or to your trends. Oh, Israel. Thank you. Ẹ ṣeun, ẹ̀yin olùgbọ́ wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, ẹ̀yin tẹ́ ẹ̀ wà pẹ̀lú wa lórí YouTube, bẹ́ẹ̀ mi tí mo wí. Ẹ dákun ẹ máa pín káàkiri, ẹ máa pín kó kárí kí àwọn yòókù náà kí wọ́n lè gbádùn nǹkan tí à ń gbádùn. Iṣẹ́ pọ̀ alágbàro kò tó. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ bàbá Bánjí Ayélóge. Bàbá Bánjí Ayélóge, òní lọ́jọ́ ọ̀rọ̀. Gbogbo tẹ́ ẹ bá fẹ́ bí wọ́n pátá, ṣe ẹ mọ́ gbàgbé gbogbo nǹkan tí wọ́n ti. Kí ni mo fẹ́ bí wọ́n sọ̀rọ̀ Yorùbá nation. Nísòro kí ni mo fẹ́ bí Ṣọlá? Listen to me. Nígbà tí Afẹ́nifẹ́re fi Ṣọlá ṣe secretary, unfortunately mo wá nọ́mbà ẹ̀. I tried to lórí, but mo ti change phone several times nígbà mo kúrò nílé. But what I told people was that with people like Ebisheni coming in to be proactive in that organization, people like me can just rest and that's what I've been doing. Because I know him, he knows all the issues.
most of what he's been saying lèmi gan ti sọ díẹ̀ nínú ẹ̀ kì í ṣọ̀rọ̀ local government nìkan ẹ̀yin tẹ́ wà ń bí ǹjẹ́ ẹ gbọ́ federal government kó máa issue driver's license owó state nìyẹn ǹjẹ́ ẹ gbọ́ bí tí federal government tó ti issue registration fún mọ́tò ó lè wà ní Sokoto kó ra mọ́tò kó lógbó kó má tiẹ̀ register ẹ̀ Southern Nigeria nìkan ni ọlọ́pàá ti mount roadblock tó ń béèrè particulars. And then when you look at the statistics from PHN, NEPA tẹ́lẹ̀, ẹ̀yin lẹ́lẹ́pọ̀ jù, ẹ̀yin ló gbowó Nàìjíríà jù, but revenue tó ń wá sí ọwọ́ NEPA kò tó nǹkan tí ó Àkúrẹ́ ń generate lọ́dún. So many of these anomalies, listen, 25 years ago, láti bẹ̀rẹ̀ restructuring. Okay, bàbá tiẹ̀ fi 5 years tá a fi ń sọ tẹ́ ní kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, ó ti tásìkò ká máa lọ. Ìyẹn làwọn náà fi sọ pé listen, the goal now is not about restructuring anymore. Yínká wá síbí, Ọlọ́run afọ̀rúnkẹ́. He started talking about restructuring. Yínká padà lọ sọ fún àwọn bàbá yẹn. Ipe kò sí restructuring mọ́. Bó lẹ ṣe fẹ́ bẹ̀rẹ̀, bó lẹ fẹ́ ṣe iṣẹ́ rò pé eléyìí tó tẹ̀ máa ń bí mi inú àwọn kan ní àwọn Fúlàní ò ní gbà. Ṣáwọn wá ní the new colonial ìgbà tí Britain wà ń bẹ̀ gan-an agbógun tì wọ́n ká tó máa sọ pé àwọn tó jẹ́ pé wọn kì í ṣe kíní percentage wọn ní Nàìjíríà bó ló ṣe jẹ́. These are the kind of things that we have been saying that we sọ pé kọlọmúdọmú ìyá ẹ̀ gbogbo àwọn tó wà nílé náà náà ń ṣe là ń dákẹ́ gbogbo nǹkan tá à ń sọ tá à ń kọ̀ọ̀lé ní ẹ̀ẹ̀kankan náà ṣe. By 1966, after the revenge coup of July, wọ́n pa Ṣégè àwọn Fúlàní àti in collaboration with the Hausas and the Middle Belt wọ́n pa Ṣégè sáwọn èèyàn wa tó jẹ́ pé so much so tó jẹ́ pé gọ̀wọ́n láti wá pé àfíì tí wọ́n open lè yí pé kán yé pààyàn mọ́. After all, the government is in the hands of a northerner. Àti gba ẹná ti ń change. Every subsequent government headed by a northerner will exceed what they are doing. Tó bá di pé wọ́n ní iṣẹ́ tí báyìí wọ́n tún gbà lọ́wọ́ ara wọn. Èyí tó bá wà láti mọ́lé inú wa wọ́n free ẹ̀. And that was what we said last week. Pé tó bá tábà ti fà lé, wọ́n á tún ṣe reapportionment. They will now look for some of us. Wọ́n ní ẹ̀jẹ̀ àṣẹ àwa náà lè gbéjọba fún ẹ. Ìgbà tó Básanjọ́ wà ń bẹ̀ kí lọ Básanjọ́ ṣe fúnlẹ̀ Yorùbá ọ̀ fún Southern. Wọ́n wá yàn kan Fáláyé got almost 96% of Yoruba votes. Ǹjẹ́ wọ́n gbé fún? They always look for somebody among us. Now, àtúngbọ́ pé Chola, this is very important. Tó bá dé meeting, I found it very because one of the things that was said here the last time, the last meeting, the last Sunday, was àti ń gbọ́ látòrí Bàbá Adébánjọ, Olúfàlàyé, Bàbá Fáṣọ̀rántì, Ọlájídé, and the rest of them pé àwọn Fúlàní tuntun send the emissary pé ẹ jẹ́ ká stay slow. That is what they always do. Tó bá ti di pé ó fẹ́ mu wọ́n lómi, wọ́n á dẹ okùn yẹn lẹ̀, àwa náà kó wọ̀ ọ́. Ẹni tó bá máa gbé again, á tó exceed. Òun làwa fi pariwo pé wá, wọ́n tún ti ń káàkiri o, pé ẹni sùúrù o, ẹ má jẹ́ ó bàjẹ́ o, wọ́n Nàìjíríà ni o, kò sí nǹkan tó ń jẹ́ wọ́n Nàìjíríà mọ́. Tó bá jẹ́ pé it will be on the back of an average Yoruba person.
gbogbo yìí bẹ́ẹ̀ ń sọ pé ṣiṣẹ́ báwo ni iṣẹ́ ṣe máa wà. I was a reporter in the early 70s. Bàbá ti ń sọ̀rọ̀ power outage. One, that's Lagos problem. Lagos problem. Àwọn another problem. Oh, that's Lagos problem. Lagos problem tó ń sọ nípa ẹni pé àwọn ò ní problem yẹn enough. They know outrightly pé tí power tí uninterrupted power supply bá wà ní southern from Lagos to Arochukwu industrialized within 5 years. That is why all these things are like this. They don't know. All right. Tó bá dé nǹkan tó tẹ̀ wá ṣe ni pé to let you know the feudal system yẹn làwọn people wọ̀nyí try láti jẹ́ kó dé south so that tó bá ti lè spread tí ò sówó lọ́wọ́ anybody. They now on top torí wọn Nàìjíríà. Gbogbo owó tó à ń sọ yìí tó ń gbé lọ sí local government ní náà kí náà fi ṣé wọ́n fi rán ọmọ nílé ìwé ni? Rárá. A few less than 2,000 in each of the northern states náà ń gba owó yẹn every month ní allocation lọ sọ́wọ́ wọn. They are not doing anything. Ṣé báwọn ọmọ wa ló wá sí south tó wá ń gun ọ̀kadà tó ń bẹ̀ kiri? They're not doing anything with it. So if you still want to be a country tó jẹ́ pé your next generation are going to be worse off. Yeah, you can continue to child war Nigeria, but in view of ibi tó ń Gbede ṣe, tá a bá tún lọ gbà wọ́n láyè, a few more years more than this, it will be irreversible. Ẹ ti dẹrú tán. Because ẹ wo gbogbo nǹkan tí ẹbí ṣe ní ti ń sọ látàárọ̀ in terms of ìrẹ́jẹ and you are just scratching the top of the thing. Tabanika sọ, Tabanika best in documented. We will write a book. So, nǹkan táwa ń sọ ni pé níbi tó dé ọ̀rọ̀ pé ká lọ gbàṣẹ wá lọ́wọ́ anybody kan. Aláàṣẹ mọ́. Ṣé ìjà wà ń bẹ̀ ni? Fún ìpìlẹ̀ marriage ní north ọ̀gán. Tóbìnrin bá lòun ò ṣe mọ́, kò ṣe mọ́ náà ni. Ipò ọ̀rajà ipò ọ̀tá ẹ ṣeun. Aláàṣẹ mọ́ pé àwa ń lọ àti ń lọ torí bébí ṣe ní òtí ẹ̀ ṣe mọ̀ pé ayílóge mò ń jẹ́ yìí. Tí n bá dìde pé ẹ̀yà ara ìlàjẹ o. Báyìí, a fẹ́ gbé train láti Ìjàrẹ́ wá sí Ìlàjẹ lọ sí ẹsẹ̀ odò. Kò ní tako mi. Tí bá dẹ̀ sọ pé wá gbogbo àwọn ọmọ wọ̀nyí ẹ jẹ́ ká wá olùkọ́ ká máa kọ́ ọmọ wa tó jẹ́ pé èyí tó fi ń fèèlì máàsì tó fi ń fèèlì gbogbo wọn á pass. Kò ní tako mi. Nǹkan tó pè ní lẹ́yìn. Because you have a national identity and you are able to relate with each other. To bá lọ national assembly, to bá ní kan lift the jam from 1 to 20, from 12 to 1 ní afárá coffee gbogbo ẹ̀ sí 65. Ẹ̀rí bọ́ ṣe máa tako yìí. So these are the things that are happening. Ẹni tó gba 12 kó tó wọlé yẹn, kí ló máa ṣẹlẹ̀? In 5 years, àjọ̀gá ẹni tó gba 70. Bẹ́ẹ̀ni o. Òun náà bá fi ṣọ̀gá ìyẹn tí ẹni tó bá gba 70 bá tiẹ̀ ríṣẹ́ àtọ̀. So báwo lẹ ṣe fẹ́ kí society lẹ́rọ pé ń build? Báwo lẹ ṣe rò wípé ọmọ ó tiẹ̀ ti bá wa ń sìn? Àwọn ọmọ tó ń bọ̀ ńkọ́ ṣé bá ṣe máa fi wọ́n lẹ̀ ń sìn nìyẹn? Those are the questions. It's not even whether one sheet you are. The question is, possibly kan ká sọ pé ṣe mọ́ kẹnu wa kò ní ẹgbẹ́ bọ̀ lọ́la tí gbogbo wa bá ń tẹnu mọ́ kankan pé ṣe mọ́ ẹni brain náà lájọ máa lò. Kì í ṣe pé bóyá a sọ pé mo ní ẹ ṣe kì í ṣe pé a sọ pé ẹ̀yin tẹ́ ẹ ń sọ
pé restructuring àmọ́ nǹkan bẹ́ẹ̀ ń wà ṣùgbọ́n àmọ́ pé ìyẹn ò lè wọ́ bó lẹ jẹ ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí revenue allocation bá ṣe ń sọ yìí tó bá lọ wọ́n ń pè kan báyìí àwọn kí náà ti ń pè wọ́n àwọn tó máa ń ṣe traffic FRCL àbí kí lẹ ń pè wọ́n nílé báwo lẹ road safety. Road safety báwo lè federal government control traffic ní Ìjàrẹ́ Abuja. I mean, understand what I'm saying. Local government, township ló ń ṣe irú nǹkan bẹ́ẹ̀, but òun ni federal government ń ṣe. Ìpẹ́ yẹn tó wà pọ̀ lọ́wọ́ wọn tó jẹ́ pé wọn ò rí nǹkan fi ṣe. Àwọn tó bá ti débẹ̀, òun náà fi ń jà kú láti lọ bẹ̀. Ẹni bá ti wá débẹ̀, bó ṣe máa kówó yẹn ni. Gbogbo àwọn Yorùbá náà fẹ́ ṣe president. Tó bá rí president Nàìjíríà ṣé ebi president ni president ń jẹ́ tó bá fẹ́ rí president Yorùbá wá yapa ó ṣe wá ṣe president ńlé lọ́dọ̀ wa ń bí. Mo sì máa padà sí ọ̀dọ̀ yín bàbá Ayílóge mo sì máa padà sí ọ̀dọ̀ yín torí pé mo sì máa àwọn ìbéèrè kan ó jáde tó jẹ́ pé a máa wá ìdáhùn. Pàápàá tó jẹ́ pé ẹ̀yin àti amòfin ẹbí ṣe ní ẹ mọra yín bí ẹni mọ kínní ni. Bàbá Adéníran Adébóyè ṣe ẹ ṣì wà pẹ̀lú wa. Bàbá Adéníran Adébóyè a gbọ́ yín dáadáa. Bàbá Adébóyè alàgbà ẹbí ṣe ní ti ṣàlàyé owó bí wọ́n ṣe ń pín owó àti gbogbo nǹkan tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ń gbà àti ìwọ̀nba táṣọ́rẹ́ tí ìjọba ìpínlẹ̀ lè ṣe. Ẹ̀gbọ́n náà ṣé ẹnu wá sì ká ọ̀rọ̀ lórí restructuring àbí ọ̀fọ́n ti tọ̀ sí gbẹ̀gìrì? Ẹ fa eléyìí pọ̀ mọ́ gbogbo ìbéèrè tẹ́ bá ní fún alàgbà ẹbí ṣe ní ká ṣe pépèpé bí awọ bàbá àṣọnà. Ẹ ṣeun. Ẹ ṣe olóòtú ṣé ẹ̀ ń gbọ́ mi? À ń gbọ́ yín dáadáa. A dúpẹ́. Mo kí alàgbà ẹbí ṣe ní ẹkú iṣẹ́ ẹkú bí ó ṣe dáa ẹ sì kú àṣẹ̀ṣe ọ̀gbẹ́ni Yínká Odùmákin. Ó jẹ́ ikú rẹ̀ jẹ́ ọ̀ràndùn fún gbogbo ayé, ó jẹ́ ọ̀ràndùn fún àwa tí a mọ̀ tí a sì mọ iṣẹ́ tí ó ń gbìyànjú láti gbé ṣe. Mo fẹ́ tọrọ gáfárà lọ́wọ́ gbogbo èèyàn tó wà níbí pàápàá olóòtú. Wọ́n bá fún mi ní ìdajì ààyè tí Bánjí Ayílóge fi sọ̀rọ̀. Ọ̀rọ̀ pọ̀ lẹ́nu mi tí mo fẹ́ sọ. Ìdí rẹ̀ ni pé gbogbo ibi tí wọ́n ń dárúkọ yẹn gbogbo bẹ́ẹ̀ mo ti ṣẹ́rí. I was a statistical officer ní ECN nígbà tá à ń pín iná. I was a research fellow at the West African Exams Council. So ní ayé 1960s ni mo ń sọ yìí o. So bí nǹkan ṣe bó ṣe rí nígbà yẹn àti bó ṣe rí nísìnyí ó jẹ́ nǹkan tá a lè fi júwe ara wọn láti mọ ibi tí wọ́n ti ń jó wa lẹ́sẹ̀. Ṣùgbọ́n ká tó débẹ̀ ó dàbí ìgbà pé bí màmá mi ṣe máa ń bú mi nígbà tó wà kékeré á ní ìwé ló mọ ò mọ́gbọ́n orí. Ọgbọ́n ìwé ní Yorùbá kà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ọgbọ́n orí tí wọ́n ti ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó dàbí ìgbà pé ìgbà tí wọ́n ti kàwé ni wọ́n ti da ọgbọ́n orí yẹn rú. Ara rẹ̀ náà ni ó jẹ́ kí n fẹ́ sọ pé ká padà sí ibi tí gbogbo kìíní ti bẹ̀rẹ̀ ní 1804. 1804 nígbà táwọn Fúlàní àwọn Ottoman Danfodio tí wọ́n ṣe bí ẹni tó yọrí níbi ogun tí wọ́n ń jà tó ń fẹ́ sọ gbogbo wa di ẹrú Fúlàní. Láti ìgbà yẹn ní ètò ti wà ńlẹ̀ àfi tá a bá fẹ́ parọ́ tán wá jẹ. Gbogbo nǹkan rí lóde òní yìí ó ti ń bọ̀ láti ìgbà yẹn. Wọ́n ní ó ń bọ̀ ń bọ̀ àwọn ládẹ́ẹ̀dẹ́ àdẹ́ nǹkan kan dé bó ṣe ń ṣẹlẹ̀ là ń fara mọ́ bó ṣe ń ṣẹlẹ̀ là ń fara mọ́ ló fi wá di bó ṣe dà yìí.
ló fara mọ́ àwọn politician yín. Àti orúkọ wa náà ni wọ́n fi ń ṣe màá jẹ́ kí tẹ bá fún mi láàyè màá sọ̀rọ̀ lórí leader àti dealer. Leader là rò pa wà yàn, dealer ni reality àfi tá a bá fẹ́ parọ́ tán wa jẹ. Ṣùgbọ́n ẹni tó ti múra tí a bá kọ́ ìtàn ilẹ̀ wa dáadáa, àwọn tá à ń pè ní Fúlàní yìí wọ́n ti wà nínú ìjọba Mali, wọ́n ti wà nínú ìjọba Songe, wọ́n ti ní ọgbọ́n àrékérekè tí wọ́n ń pè ní takia tí wọ́n fi ń báráyé lò for more than 600 years. So ọgbọ́n tí wọ́n kọ́ ń gbà yẹn tí wọ́n ń lò fún àwọn tí mo dárúkọ yẹn, ó ní wọ́n wá kó bá wa lójijì àti pẹ̀lú páńpẹ́ lọ́wọ́ wa, torí nígbà tó dojú ìjà kọ Ìlọrin tí gbogbo wa gbárùkù tí bí wọ́n ṣe ní ṣe gbá gbogbo lẹ̀ lọ́wọ́ wa, ìjà yẹn là ń jà lọ́wọ́ tí wọ́n ń dọ́gbọ́n ọgbọ́n àrékérekè tí wọ́n ń dá tí ó fi di pé àwọn Gẹ̀ẹ́sì dé. Ìgbà táwọn Gẹ̀ẹ́sì dẹ̀ dé, wọ́n rí wípé àwọn Fúlàní yìí bí ọmọ ìyá wọn ní lápá kan, torí even as recently as early 1900s Lugard sọ pé àwọn Fúlàní àwọn làwọn lè bá ṣe. Irọ́ tí wọ́n pa fún Haúsá pé àwọn á gbà wọ́n lẹ̀ lọ́wọ́ Fúlàní, wọ́n recruit Haúsá jagun fún wọn torí pé Haúsá pọ̀. Ìgbà tó gún parí wọ́n dẹ̀yìn kọ wọn. Ṣáà wá gọ̀ ni tí gbogbo orúkọ báwọn wọ̀nyá máa ṣẹlẹ̀ lójú wa tá tó máa retí pé àyípadà kan wá ń jọ kan. Wọ́n lájẹ̀ndà tí wọ́n ti ní for 200 years àti ní for 200 months. A dẹ̀ sọ pé a fẹ́ gbára wálẹ̀. Báwo la ṣe fa gbára wálẹ̀ nínú ètò tí wọ́n ti ṣe tí wọ́n dẹ̀ ti ń tẹ̀lé láti gbà yẹn títí dòní olónìí? Mi ò béèrè yẹn as a question, it's rhetorical. Nǹkan tí mò ń sọ ni pé a ti ń bọ́rọ̀ ẹ̀ bọ̀ ọ̀nà jìn. Mo dúpẹ́ pé lórí ètò yìí mo rí àwọn aṣíwájú bíi Bánjí Ayélóge. Àjọ dá ẹgbẹ́ ọmọ Yorùbá sílẹ̀ ní 1993-94. Dípò Akínṣíkù, ẹlòmíì tí mi ò bá dárúkọ nítorí pé mi ò tètè rorúkọ wọn, but àjọ wà ń bẹ̀ ni a ti ń ké láti gbà yẹn pé wápá ò bá ṣe é sán ń ṣe là kárí rí. 25 years ó tiẹ̀ ti di 27 báyìí tá a ti ń pariwo pé ká restructure, ká ṣe gbá ká ṣàwo. Takia yẹn náà ni wọ́n lò. Nígbà tó bá rí pọ́rọ̀ yẹn lè mọ́ wọn o, àti pariwo àti báráyé sọ̀rọ̀ láti Amẹ́ríkà dé bìtì gánga, wọ́n á ní òkè àwọn ajẹ́kẹ́nìkan ni ó wá jẹ dàńdòka. Àádẹ́wọ̀ sí bí ọbẹ̀ pánù. Àwa náà ti débẹ̀ ní ṣe rọ́ ni. Ẹni tí wọ́n fi ṣe dàńdòka yẹn kíní rẹ̀ ń bẹ lọ́wọ́ wọn. So ó wá dàbí gbà pé a ti dòmùgọ̀. Tí a bá sì di òmùgọ̀ tó jẹ́ pé sílè mẹ́wàá tá à ń rí gbà 10 years ago kò tó sílè kan mọ́ ní ìsìn, tá a fẹ́ júlẹ̀ tí local government ń lọ at exponential growth níbi tí ò séèyàn, tó dẹ̀ ń decrease at a same growth ní ọ̀dọ̀ wa nísàlẹ̀, tá a dẹ̀ ń wòran bí ọ̀bọ ọ̀dẹ̀rẹ̀, tí a tún sọ pé ẹ ṣáàjẹ́ ká ṣe kinní kan la máa ṣe ká tó ṣe bá ká tó ṣàwo. Takia ń ṣiṣẹ́ lórí wa ni o. Ẹ má jẹ́ àtàrà wa jẹ. Wọ́n dárúkọ Awólọ́wọ̀. Àsìkò yẹn gẹ́gẹ́ bí alàgbà ẹbí ṣe ní ṣe sọ, nǹkan tí ìjọba tó ní òmìnira ìlànà ní Western region ni wọ́n ní Northern region ni wọ́n ní Eastern region nígbà yẹn. So bó ṣe wù wá la ṣe lè ṣe ọ̀jẹ̀ wa. Owó tá a bá pa níbi iṣẹ́ àbí tá a pa nínú oko ọ̀dọ̀ wa náà láti ná. Ní 1966 ní gbogbo ẹ̀ ti dàrú tó fi jẹ́ pé apá wọn wá ká wa tó jẹ́ pé wọ́n ń fa owó tá a bá pa wọ́n á fà lọ síbòmíì, wọ́n á dojú wa kò run alẹ́.
ṣé ìyẹn la máa bá lọ tá a máa sọ̀rọ̀ restructuring ni àbí restructuring ọ̀hún àwa nìkan ló yé kò ẹ má jẹ́ atanra wa jẹ power concedes nothing ibi tí wọ́n bá ti ń rí jẹ tí wọ́n ti ń rí mu tí wọ́n ti ń rí gbogbo ẹ̀ tí wọ́n dẹ̀ rí pé ọ̀bọ ọ̀dàn ìlàwà yòókù wọn ò lè yí padà lọ́la ẹ má jẹ́ ẹ̀mí gbígbà pé èèyàn tanra ẹ̀ jẹ ẹ̀ ń tanra ẹ̀ lòsà òkè tán bí ìgbà pé èèyàn tanra ẹ̀ jẹ ni ká sọ pé ẹ á jókòó á ṣe constitution mi kò sí nǹkan tó ń jẹ bẹ́ẹ̀ ibi tí mo rò pé ká fojú sí ni bá a ṣe máa gbára tí mo rò èmi kọ́ ló rò gbogbo wa ló yẹ ká rò pé ká gbára wa lẹ̀ lò we have been in this direct enslavement since 1900 but indirectly since 1804 nothing has changed except for the worse and therefore I am urging pé ká wá a strategy tí ó fi jẹ́ pé a ní ká fọwọ́sowọ́pọ̀ báwo lẹ ṣe lè fọwọ́sowọ́pọ̀ náà tó bá jẹ́ pé àti ẹ̀ mọ̀tàn tá a bá mọ̀tàn ní ìtàn yẹn ló máa fọ́ àwọn Yorùbá 1804 wọ́n mọ ìtàn ní ló fi jẹ́ pé Ìbàdàn ló gba Òṣogbo lẹ̀ ló gba kìnìlẹ̀ ló gba kìnìlẹ̀ tí ó fi jẹ́ pé arímúmí díẹ̀ tẹ́ ẹ̀ bá mọ̀tàn bá a ṣe débi tá a dé yìí a lè ní lọ síwájú tá a bá dẹ̀ lè ní lọ síwájú kò síṣẹ́ nǹkan tí alàgbẹ̀ bí ṣe ń sọ ó ní pé a fẹ́ dáko bí wọ́n ṣe dá l'Amẹ́ríkà a lè dáko bí wọ́n ṣe dá Amẹ́ríkà kò ní fún àwọn ọmọ wa níṣẹ́ 1.3% of Americans are farmers 1.3 ṣé tí 1.3 of Yorùbá bá jẹ́ farmer yẹn ló máa gbé àwọn tí ò ṣe farmer structure tó máa develop farming tó máa develop industry tó máa develop irú ìgbà táwọn lọ́wọ́ lọ dá farm settlement technical college ìgbà àwọn oríṣiríṣi ọ̀nà ló dá sílẹ̀ oríṣiríṣi ọ̀nà òró kan àwọn afojú sí farming mélòó la fẹ́ jẹ gbogbo la fẹ́ gbóúnjẹ ọ̀hún lọ and èèyàn mélòó ló ń ṣiṣẹ́ mechanized farming mechanization reduces the number of people who are working with it. So we must have a way to think completely. To think completely, we must have real autonomy, undiluted autonomy. Undiluted autonomy is impossible in the Nigeria that we have now because àwọn tó ń jẹ ń bẹ̀ ò ní jẹ́ kẹrí mú mi. Nígbà tẹ́nìkan bínú pé àwọn Fúlàní ò ní gbà, wọn ò ní gbà lọ ojúbọ ọ̀rọ̀ náà ni. Ojúbọ ọ̀rọ̀ kan la fi ń gbọmọ lọ́wọ́ èkùrọ́. Àwọn babalá baba wa ní ojúbọ ọ̀rọ̀ kan lọ́wọ́ èkùrọ́. Bàbá Adébóyè ẹ dákun ẹ jẹ́ kí n pa àwọn aláriwo ìlẹ́nu mọ́ díẹ̀. Ibi tí mò ń. Okay. Ó yá ẹ túra yín lẹ̀. Bàbá Adébóyè. Ẹ túra yín lẹ̀ Bàbá Adébóyè. Ó pa fídíò mi Ṣọlá. Ó fẹ́ kí ọ̀nà ẹbí ṣe ní rójú mi mọ́ ó pa fídíò mi. Irọ́ mo rí pé àwọn ètò mi ń lọ lọ́wọ́ ń bẹ̀rù ni kó mọ́ sí dàbí ẹni pé mo mọ̀ọ́mọ̀ gbé yín sáyé. Ó yá o. Alàgbà. Màá tú yín lẹ̀ nísìn. Alàgbà ẹbí ṣe ní ṣé ń gbọ́ mi. Ṣé ń gbọ́ mi. À ń gbọ́ yín gbogbo wa là ń gbọ́ yín Bàbá Adébóyè. Èmi ni statistical officer ECN 1968-69. Gbogbo àwọn area Jalingo ìgbà àwo yẹn àti Jos area 1 la pè. Area 1 was only Jos and Lagos. Ibẹ̀ ní industry wà ń gbà yẹn. Kì í ṣe pé Jos ń pawó ju Èkó lọ but àdé àṣẹ area 2 àṣẹ area 3. Area yẹn ibi tí wọ́n tí apá wọn ti ká bí wọ́n ṣe máa sanwó ná ńlá ṣe yẹn. Ibi tí wọ́n tí apá wọn ò ní ká tó jẹ́ pé residential ni rather than commercial la pè ní area 2 and so on and so forth. Ibi tí wọ́n bá wọn lọ ni pé gbogbo southern Nigeria ló ti di area 3 ní ìsìn kò sẹ́ni tí electricity jọ lójúmọ́ ní south. Kò síjọba tí electricity ní south jọ lójú. Bí wọ́n ṣe ẹni tó bá sọ wọ́n dolórí burúkú náà ní fi bú wọn bí wọ́n ṣe sọ gbogbo nǹkan tí a gbẹ́kẹ̀lé tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọ́n sọ tí gbogbo ẹ̀ ó jà búẹ́búẹ́ bẹ́ẹ̀ ni structure agenda tí wọ́n ti ní láti 1804
bẹ́ẹ̀ ni structure yẹn ṣe ń rìn lọ bẹ́ẹ̀ ṣe máa pawó ní Ìkẹjà tí wọ́n ná ní Kaduna bí wọ́n ṣe ń ṣe nìyẹn tá a bá mọ̀ yẹn at least ìgbà tí wọ́n ṣiṣẹ́ ní WAEC ní 1804 etí ó fọkàn ní mo ṣe WAEC ìgbà tí wọ́n ṣiṣẹ́ ní WAEC kò sí nǹkan tó ń jẹ́ pé eléyìí bá gba 20 ẹgbà síbi kan eléyìí bá ń gba 80 tó bá jẹ́ Southern ló ti wá kò tí ì qualify kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ ńgbà yẹn Nàìjíríà ò dá nígbà yẹn o ọ̀tọ̀ burú sí nìsín and the trend is downward for the people that they need to dominate. Ṣé ń gbọ́ mi? Ìgbà tí mo ṣiṣẹ́ ní University of Lagos àwọn ìṣòro àbí entrance exam wọ́n máa gbé wọlé àbí GCA level kò sí ẹni tó sọ pé Northern region o tó bá pass iye kan ní kinní kan ni wọ́n máa wọ University of Lagos àbí University of Ibadan àbí University of Ife gbogbo ẹ ti dojú. ẹ̀gbọ́n ṣé ìdajì orí làwọn ní àbí orí àbí tí wọ́n ṣe yàtọ̀. wọ́n nídajì orí wọn ní agbára tí òyìnbó transfer fún wọn and as I suggested which is globally well known power concedes nothing. so tẹ́ bá fẹ́ gbára yín lẹ̀ kì í sọ̀rọ̀ ojúbọ̀rọ̀ kì í sọ̀rọ̀ pé àfìgì mú fèèbó àbáwọ̀ ṣòkòtò tínrín àbí kíní kan ṣẹlẹ̀ nípa kọ tí àbá wá ṣe yẹn tọdún bá ń gorí ọdún àwọn ọmọ wa gan ló máa pa wá torí nígbà tí wọn ò bá rí nǹkan kan ṣe tí wọn ò rí nǹkan kan jẹ àwa tí á dàbí gba pé a lè fẹ̀dọ̀ sórí òróòrò fún wọn ìgbà díẹ̀ tọwọ́ wa náà ni wọ́n fẹ́ gbà wọn ò ní tí ayé ọ̀dọ́ wa lọ sí Kaduna àbí Kaurana moda lọ jà àwa gan ni wọ́n máa finish mark my word. ẹ jẹ́ kí n dá sí ọ̀rọ̀ yìí o èmi náà ní contribution díẹ̀. alàgbà kìsìkù sẹ́yìn nìyẹn. èmi nìyẹn. mo ti ẹ̀yin náà mo fẹ́ pè mo fẹ́ kẹ́ yàtọ̀ fún dídá sí ohun tó jẹ mí lógún jù ó ní àwọn ìbéèrè tí a bá ní fún alàgbà amòfin ẹbí ṣe nítorí pé àìrẹ́fọ̀n ta lẹ́ẹ̀mejì gbogbo nǹkan tí wọ́n ń sọ tó jẹ́ pé àwa ò gbọ́ tẹ́lẹ̀ tí à ń gbọ́ mo fẹ́ tẹ́ ẹ bá ní ìbéèrè mo fẹ́ kẹ́ ẹ béèrè ṣùgbọ́n tẹ́ ẹ bá ní àfikún náà mo fẹ́ ká ṣe pépèpé torí mo máa fún gbogbo àwọn èèyàn láǹfààní láti béèrè ìbéèrè kí ọjọ́ tó kò fírí ẹ ṣé. ẹ ṣé pẹ̀lú gbogbo nǹkan tí àlejò wa pàtàkì ti sọ látàárọ̀ ta ní láti béèrè lọ́wọ́ ara wa àtàwọn Afẹ́nifẹ́re àti àwọn tá a dìbò fún gẹ́gẹ́ bí òṣèlú ìgbà tó wà ń bẹ̀ ní ta láti béèrè kí ló dé tí wọn kì í sọ̀rọ̀ nígbà tó ń kó gbogbo nǹkan yìí tó ń kó lọ sílẹ̀ north tó ń kó gbogbo ẹ̀ lọ tó ń fi yàn wá jẹ tó ń dẹ̀ ń ṣe gbogbo ẹ̀ kí ló dé tí àwọn tá a yàn gẹ́gẹ́ bí aṣojú wa tó kì í sọ̀rọ̀. Ṣé wọ́n gbé importance political party wọn lé nǹkan táwọn aráàlú ń fẹ́ tó yàn wọ́n sípò wọn kí ló dé tó jẹ́ pé ó dàbí pé political party yẹn èmi ò mọ nǹkan tó ń sọ nígbà tá a máa lọ sí Federal Executive Council tó ń jírò gbogbo nǹkan tá à ń sọ yìí ṣé wọn kì í sọ̀rọ̀ ni ṣebí lẹ́nu ijọ́ mẹ́ta yìí nígbà tó di pé ọ̀rọ̀ bá ti ṣẹlẹ̀ gómìnà kan wọ́n tó méjì mẹ́ta nílẹ̀ north tán sọ̀rọ̀ pé nígbà o ìyà máa jẹ wá o tẹ́ ẹ̀ bá jẹ́ ká gba VAT ìyà máa jẹ wá o ó dé bẹ́ẹ̀ títí sultan tó wá sẹ́kọ̀ọ́ bá nàbì jẹ́ta inú bí títí ńgbà tó pàdé Sanwó-Olú tó fẹ́ gbọ́wọ́ ẹ̀ kò gbọ́wọ́ Sanwó-Olú èmi dẹ̀ mọ̀ pé kò gbọ́wọ́ ẹ̀ ń ṣe ló kàn ṣe tó àbáyẹn tó dẹ̀ tẹ̀lé ó gbọ́wọ́ yẹn ìdẹ̀ rò pé gbogbo nǹkan tó ń lọ àwọn máa ń sọ̀rọ̀ tó bá di pé nǹkan tó jẹ mọ́ nǹkan tó máa pa wọ́n lára wọ́n máa sọ̀rọ̀ kí ló dé tí àwọn òṣèlú àtàwọn Afẹ́nifẹ́re tán kì í sọ̀rọ̀ tó jẹ́ bíi pé wọn kì í sọ̀rọ̀ wọn á kàn dákẹ́ tí gbogbo ẹ̀ fi bàjẹ́ báyìí gẹ́gẹ́ bí nǹkan tí àlejò wa sọ ó ní ọ̀rọ̀ Navy èmi ò gbọ́ bí tó jẹ́ pé ibi tí ò sómi tó jẹ́ bíi desert náà ń gbé Navy kìíní lọ
tán dẹ̀ ṣe pápápá tán ti fi owó tán ti fún wọn nígbà tó dẹ̀ máa yẹn tó máa captain the so-called navy whatever ọmọ wọn náà tún yàn síbẹ̀ àdẹ̀gbọ́ kí any governor or any kí tó wà kan wọn kì í sọ̀rọ̀ so bá ṣe ń mú gbogbo ẹ̀jẹ̀ náà nìyẹn wọn ṣe ní ṣàmọ́mú jẹ́ nǹkan tó bá di pé ó máa pa wọ́n lára wọn á sọ̀rọ̀ bọ̀ tí wa nǹkan tó jẹ́ ẹ̀dùn ọkàn wa kò sẹ́ni tó ń sọ̀rọ̀ sí òun náà fi ń ṣe gbogbo ẹ̀ tán kàn wá kún tán kàn ń tẹ̀ wá mọ́lẹ̀. òun gbìyànjú kí àlejò wa tó má lè sọ̀rọ̀ sí yẹn kí ló dé tí àwọn náà ni mò ń wá mi ò rí wọn lórí afọ́nrán mọ́ mi ò mọ̀ bóyá ẹ̀rọ ti já wọn ni. ó tún dé ìsìn nǹkan tí wọ́n ti kọ̀ tẹ́lẹ̀ water resources Buhari tún sọ̀rọ̀ níjẹta ó tún sọ fáwọn National Assembly ó ní ẹ múra sí ní kíákíá kẹ pass water bill which we all know tó bá go through gbogbo omi tó wà nílẹ̀ Yorùbá federal government ló tún máa darí ẹ̀ o àdẹ̀gbọ́. even borehole tó bá jẹ́ gan pàápàá ibi tó ò lè ṣe borehole tí wọ́n lè sọ pé ilé àwọn nílẹ̀. so mi ò rí alàgbà ẹ dákun gbogbo ẹ̀yin èèyàn wa mo kí yẹ kú jókòó gbogbo ẹ̀yin olórí ẹgbẹ́ pátá mo fẹ́ fún yín láǹfààní fún ìbéèrè kọ̀ọ̀kan ká ẹ béèrè lọ́wọ́ alàgbà ẹbí ṣe é ní ṣùgbọ́n mi ò rí àwọn gangan mọ́ lórí ẹ̀rọ kó má jẹ́ pé ẹ̀rọ ti já wọn láwọn lásìkò fún wa dáadáa bóyá wọ́n ti wá fi nǹkan míì wọlé alàgbà ẹbí ṣe é ní ẹ̀yin ni mò ń wá ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ lọ. bóyá ẹ ti fi nǹkan míì wọlé orúkọ yín. wọ́n lọ tán jẹnẹrétà ni. olóòtú Dr. Fápóńdà náà wà ní Afẹ́nifẹ́re wọ́n wà lórí ìjókòó tẹ́ bá fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn. ok mi ò dẹ̀ tí ì parí ọ̀rọ̀ mi o Gúnmi tún sọ̀rọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta ó ní kí federal government kó tún dá Ministry of Herdsmen sílẹ̀ àgbọ̀ káwọn èèyàn wá sọ̀rọ̀ o wọ́n ló tún lọ sí Ìgbòho town àwọn èèyàn ń sọ lábẹ́lẹ̀ pé òun náà fẹ́ lọ ra ilẹ̀ síbẹ̀ ní o àgbọ́kẹ́ èèyàn wọn kí àwọn èèyàn wá sọ̀rọ̀ o kí ló dé tá a kì í sọ̀rọ̀ fún nǹkan tó bá jẹ wá lógún tá a kàn máa ń dákẹ́ fún wọn ṣé ẹ̀rù ló ń bà wá ni ṣé ẹ̀rù ló ń bà àwọn tá a yàn sípò tá a dìbò fún ni ìyẹn ni òye mi lọ́rọ̀ ti Yorùbá o tí ò bá jẹ́ pé Wike tó gbé federal government lọ sí kóòtù lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé ọ̀rọ̀ VAT yìí ń kọ́ o òun ló máa ṣe o ìgbà ní Lagos State tó ṣẹ̀ wá join yẹn nǹkan méjì ní Lagos State House of Assembly tán jíròrò rí lọ́sẹ̀ tó kọjá tán dẹ̀ wọ́n pass grazing land grazing wọ́n dẹ̀ pass ti VAT ìkan péré ni gómìnà Sanwó-Olú fọwọ́ sí o kò tí ì sáìnì ti èyí tó wà important land grazing o kò fọwọ́ sí o kí ló dé tí ò sáìnì ẹ̀ nígbà tó jẹ́ ẹ̀kan náà pass méjèèjì tó ń dẹ̀ fi ránṣẹ́ sí irú nǹkan báyìí òun ló ń bà wá lẹ́rù tó ń give wa ní concern why is it so. mo ń gbìyànjú ẹ dákun mo rí màá sọ sí ni pé àwọn ìbéèrè tí ó bá jẹ́ pé àwọn àgbààgbà mẹ́ta bá lè dáhùn ẹ jẹ́ kí a máa béèrè ìyẹn ká máa yanjú yẹn mo sì ń gbìyànjú bàbá Ayílóge ẹ dákun ẹ̀yin àgbààgbà ẹ̀yin olórí ẹgbẹ́ tí ẹ wà níkàlẹ̀ ẹ tó bá fẹ́ béèrè tẹ́ bá rò pé àwọn ọ̀tọ̀kùnrin Yorùbá kí lẹ wí. mi ò mọ nǹkan tó ó dárúkọ mi ni mo ṣe ń retí. mo dárúkọ yín mo sì tún fẹ́ dárúkọ bàbá Adéníran bàbá Ayílóge bàbá Kíṣíkù àwọn ìbéèrè tán bá ń béèrè tí apá yín bá ká mo mọ̀ gbogbo ẹ̀ náà lápá yín mọ́ ká ní àsìkò tí mò ń fi dọ́gbọ́n tí mò ń wá alàgbà ẹbí. ẹni tó béèrè nǹkan tí mò ń kà ń sìn ẹnìkan dáhùn àwẹ̀ ẹ̀dá senior ó ní ó kọ sójú chat kìíní pé
mo rò pé ó sí ara nǹkan tá à ń sọ pé kí ló dé tí wọn ò ń sọ̀rọ̀ tí bàbá Kíṣíkù sọ lẹ́ẹ̀kan yẹn ó ní because of people's greediness and selfishness wọ́n ti jẹ dòdò ẹnu wọ́n ti kọ òdodo nǹkan tẹ́ni kọ sí ṣáàtì ni mò ń sọ yẹn ara nǹkan tá a sọ níjẹjọ nìyẹn tí wọ́n lọ lé tán ní a ti sọ pé àwọn àgbà Yorùbá pé wọ́n gbowó pé ṣe lè nǹkan tá a sọ kọ́ yẹn ṣùgbọ́n téèyàn bá wò ó àwọn tó yẹ kó sọ̀rọ̀ fún wa àwọn tí ó ń gbowó tó ń ṣiṣẹ́ pẹ̀lú ìjọba ni tán ní kán lọ ṣàṣojú wa tówó dẹ̀ ń wọlé wọn ṣáà lè ní owó òun wọlé Senate wọn ò lè lo owó òun wọlé ní House of Rep wọn ò lè lo owó òun wọlé ní House of Assembly gbogbo ibi tán wà yẹn kí ni dé ta fi wọ́n jẹ oyè àwòdì tán lè pẹ́ díẹ̀ the only kí ni tá a lè sọ ni pé owó tó ń wọlé sápò wọn níbi tí tán wà yìí òun náà fi dákẹ́ tọkàn ń gbà tán sọ ọ̀rọ̀ ta nìkan lọ sọ níbẹ̀ gangan tó ń ta wá ibi tí gbàtà ti ta wá lẹ́sẹ̀ ta nìkan lọ sọ wọn ò lè sọ níwọ̀n gbà tó jẹ́ pé owó kọmitì wọlé owó kìíní wọlé owó wardrobe wọlé ìyẹn la sọ níjẹjọ. A dẹ̀ sọ pé gbogbo ibi tán ti gbogbo àwọn tán lọ ń bá lẹ́yìn káwọn yẹn kán má lọ gbẹ̀yìn bẹbọ jẹ́ kán sọ fáwọn tó wá bá wọn pé àtúnṣe làwọn náà ń fẹ́ tán bá lè ṣàtúnṣe wọn á bá àwọn èèyàn wọn sọ̀rọ̀ nǹkan tá a sọ nìyẹn a sọ pé tó bá lẹ́ni tó ti ẹ̀dẹ̀ gbowó gan tá a mọ̀ a máa polongo ẹni kì í sọ̀rọ̀ kínní bò ṣùgbọ́n àti ìdébẹ̀ a sọ ni àìwí bẹ́ẹ̀ a sọ tó bá lẹ́ni tá a gbọ́ tó sọ táwọn bá tiẹ̀ sọ kan tán ní wọ́n gbé Ghana must go wọlé èèyàn kan kò wọn ò gbé jáde àbí gbé gbọ́ Ghana must go yẹn ṣé òkúta ló wà nú ẹ̀ ní àbí gàrí náà wá gbé fún ẹ gbogbo wọ̀nyí kò sọ́jọ́ tí tábàlà máa sọ òótọ́ orí òótọ́ yẹn la máa wà kì í ṣe pé bóyá èèyàn kan máa wà tó máa halẹ̀ má wa kò sí nǹkan kan torí pé ọjọ́ ọ̀la àwọn ọmọ wa ọjọ́ ọ̀la ẹ̀yin tẹ́ jẹ́ ọ̀dọ́ òun là ń jà fún kò á jà fún kankan tí mi ò bá ṣe kankan mọ́ títí tá a dé kíní tí ọlọ́jọ́ máa fi dọjọ́ kí lẹ rò pé ó fẹ́ ṣe fún mi mo ti wà láyé ìsìn yóò ti ṣe dé mi ò lè lélẹ́yìí tí mo ti lò yìí mọ́ ẹ ti ẹ̀ fi mílẹ̀ mo ti ẹ̀ jẹ́ ara mi. àwọn èèyàn ń ṣe 160. Tí yín ọjọ́ ọ̀la yín là ń sọ ọjọ́ ọ̀la ọmọ wa àti pé kí la fẹ́ filẹ̀ fún yín òun là ń sọ kì í ṣe pé káwọn kan máa dé kan ní ẹni ọmọ 82 years old kan òun ló lọ ń sọ kẹlẹbẹlẹ pé màá bá wọn sọ̀rọ̀ ẹ má bá wa sọ̀rọ̀ ẹ jẹ́ ká padà síbi tá a ti kúrò a ní tí apá ò bá ṣe é ṣán à ń kó lérí ni. ẹ ṣeun tó alàgbà ẹbí ṣe ni wọ́n wà lórí afọ́nrán mo fẹ́ kí wọ́n dáhùn ìbéèrè tí alàgbà Dípò Akínṣíkù tí wọ́n béèrè wọ́n láwọn wà lórí afọ́nrán wọ́n ń gbọ́ gbogbo ń tàn wí wọ́n ní kí ló dé táwọn èèyàn jẹ́ kó sọ̀rọ̀ wọ́n ń pohùn mágogo lẹ́nu jẹ́ kó sọ̀rọ̀. alàgbà ẹbí ṣe ni ṣe àti alàgbà ẹbí ṣe ni ó lè tú gbogbo èèyàn lẹ̀. ẹ̀mí ò tiẹ̀ wá mọ́. àní kò tú gbogbo èèyàn lẹ̀ kó náà túra ẹ lẹ̀. alàgbà ẹbí ṣe ni ẹ túra yín lẹ̀ tẹ́ bá ti tẹ on mute. alàgbà ẹbí ṣe ni mi ò rí yín lórí afọ́nrán bọ̀gbà tẹ́ sọ pé ẹ ṣì wà níbí mo fẹ́ kẹ́ ẹ túra yín kẹ́ lè láǹfààní láti dá ìbéèrè. alàgbà ẹbí ṣe ní mi ò rí wọn.
anyway ẹ jẹ́ kí n fi kún ṣe ń gbọ́ mi. Okay. Gbọ́ bàbá Adébóyè bẹ́ẹ̀. Ǹjẹ́ ń gbọ́ mi? À ń gbọ́ yín bàbá Adébóyè. Ok, ṣeun. Ìgbà tá a bá ń dánu pé àwa la dìbò fún lágbájá, àwa la dìbò fún dọ́là. Sẹ́yìn wà bẹ́ẹ̀ bí wọ́n ti ń ka ìbò yẹn. Tẹ́ ẹ̀ bá sí ń bẹ̀. Ẹbí ṣe bí òsì lórí àti dílà. The same letters of the alphabet scrambled. Àwọn tí wọ́n sọ pé wọ́n wọlé báwo la ṣe mọ̀ pé àwọn èèyàn ló dìbò fún wọn tí wọ́n fi wọlé àbí ẹgbẹ́ tó wà nù rẹ̀ lórí ìjẹ fún wọn torí kò yẹ ká máa fi apá kan ẹnu sọ̀rọ̀ nísìn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń pera wọn ní aṣojú wa tí ò bá ṣe pé inú ẹgbẹ́ tí wọ́n wà tó bá wọn jígùlẹ̀ wọn ò ní sọ pé wọ́n wọlé. Tí wọ́n bá dẹ̀ wọlé ẹgbẹ́ tó bá wọn dígù rẹ̀ ìtẹ́gbẹ́ rẹ̀. Àgbóhùn yín nígbà tí wọ́n ń béèrè ìbéèrè mú fún un. Òun ló dàbí pé ìbéèrè tí alàgbà béèrè mi ò rò pé wọ́n factor bí àwọn. But àgbóhùn yín. Wọ́n lè di aṣíwájú láì jẹ́ pàwọ́ à ń tẹ̀lé wọn. Ṣé wà muted ni? Síbẹ̀ náà olórí. Ṣé wọ́n mute yín ni? Leader when the fact nǹkan tí wọ́n jẹ́ is dealer bẹ́ẹ̀ mi ṣe rí nìyẹn o káàbà ní parọ́ tó bá wá jẹ́. Bọ̀tẹ̀ bàbá Adébóyè ǹjẹ́ ẹ lè rí sọ sí nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan lọ́sẹ̀ tó kọjá ibi ọjọ́ mẹ́rin sẹ́yìn Lagos State House of Assembly wọ́n pass 2 bills unanimously mostly by voice vote. Èkíní ni ti VAT. Èkejì ni ti ban on open grazing. Wọ́n dẹ̀ pass unanimously wọ́n send ẹ̀ sí Sanwó-Olú. Sanwó-Olú sign ní ti VAT. Ṣùgbọ́n kò sign ní ti land grazing. Kí lẹ rò pé ó fa kí nìdí ẹ̀ tí ò fi tọwọ́ bọ ti land grazing tó jẹ àwọn èèyàn wa lógún ní West? Omi ló wà lọ́dọ̀ ẹ̀ kò sí. Mi ò mọ̀ díẹ̀ but mo lè guess. Omi ló wà lọ́dọ̀ ẹ̀. VAT yẹn. Kọ́ ló wà lọ́dọ̀ eléyìí tó sáìn náà gbà á lọ́wọ́ fún. Ṣé kí n dáhùn? Ṣé ẹ gbọ́ mi? Ṣé ẹ gbọ́ mi? Àgbọ́yé ẹ máa ìṣó ẹ máa sọ̀rọ̀ lọ. Ó ní pé VAT yẹn á increase revenue tó wà lẹ́kọ̀ọ́. Oh yes. Wọ́n á rówó lò ibikíbi tó bá fẹ́ náà sí. Ìmọ̀lẹ́ rí kó. Now, wọ́n á dẹ̀ forí kó jẹ. Kẹ́rí ti Gracie yẹn political position APC tó gbọ́dọ̀ mọ tẹ̀lé kí orúkọ ẹ̀ Buhari àtàwọn Fúlàní overlord ṣọ̀gúnṣọ̀gún sọ́nbọ́lọ́ ó ní òní gbọ́dọ̀ kó wá lọ second time ká wò. Akérédolú APC ló wà ó dẹ̀ ti sign ẹ̀. Akérédolú yàtọ̀ ìgbà tá a ṣe ra padà lọ ó yàtọ̀ sí àwọn yòókù níwọ̀nba ìgbà tá a ṣe ìràpadà last year ní Oòduà Foundation gómìnà mélòó la pè mélòó ló wá òun gan tó wá lórí fóònù ló fi ń bá wa sọ̀rọ̀ ẹ̀rù tó ń bà wọ́n ẹ má jẹ́ atẹra wa ọmọdé bá débi ẹ̀rù àbá láì ní ààbò kankan fún wọn ẹ̀rù tó ń bá ń kálukú wọn ó tóbi ó lè yàtọ̀ sí àwọn díẹ̀. Ẹ̀yin gan ló tó wá bá. Ẹ dákun ẹ jẹ́ kí a fún. Irú ààbò wo náà ṣe fún uptown wọ́n ti attend uptown tẹ́ méjì mẹ́ta. Ọwọ́ wà lókè rẹpẹtẹ. Ààbò wo ló wà lórí uptown? Ẹ kò sí. Alàgbà honorable. Ó ní sùúrù ọ̀gbẹ́ni ibi tá a ń lọ iná náà ń pè ní kíní. Question yẹn ló dà bó jẹ́ lókun tiẹ̀. Nǹkan tá à ń sọ yìí ó dàbẹ̀ ni pé ìdí bàbá Adébóyè dàbẹ̀ ni pé wọ́n ṣẹ̀ bá Sanwó-Olú sọ̀rọ̀ láìpẹ́ yìí. Wọ́n lè tọ̀gbọ́n. Alàgbà ẹbí ṣe níṣẹ́ ń gbọ́ mi. Mo ní mò ń guess. Alàgbà ẹbí ṣe níṣẹ́ ń gbọ́ mi tẹ́ ẹ bá ń gbọ́ mi ẹ dákun ẹ dáhùn. Èyí tó. Alàgbà ẹbí ṣe níṣẹ́ ń gbọ́ mi. Alàgbà ẹbí ṣe ní ṣé ẹ gbọ́ mi.
a ní íńtánẹ́ẹ̀tì ẹ̀ òṣìṣẹ́ mọ́kàn sí íńtánẹ́ẹ̀tì l'Ondo State. alàgbà bí ṣe níṣẹ́ ń gbọ́ mi. ẹ lè pè wọ́n sórí WhatsApp kẹ́ fi speaker phone sí àádẹ́ máa gbọ́ díẹ̀díẹ̀ náà tẹ́ bá ń bá wọn sọ̀rọ̀. ok ẹ mo ti gbìyànjú náà. ok bàbá Adébóyè èyí tó sign yẹn gan-an ìyẹn ló ìwà murky in terms of the provisions of the Constitution. We are not even sure whether VAT is on exclusive list. Ìyẹn gan-an ló jẹ́ pé wọ́n ti challenge ní court. Èyí tó jẹ́ pé gbogbo 17 governor ti fọwọ́ sí, one will have thought pé ìyẹn gan-an ló yẹ kó fọwọ́ sí, ìyẹn ló dẹ̀ jẹ àwọn Yorùbá lógún. Èyí tí ò fọwọ́ sí yẹn, èyí tó fọwọ́ sí yẹn, there is no assurance or guarantee that the Supreme Court will not invalidate that. Máa gbọ́ ṣé kéèmí náà guess kí n guess bíi ti bàbá Adébóyè. Bàbá Adébóyè ṣé kéèmí náà guess bíi ti. Àwọn ní kí n gbàṣẹ ní kó má di pé ṣé o mọ̀ yìí pé presidency yẹn àwọn ará Èkó yìí ń wà àwọn Fúlàní wọ́n dẹ̀ ń try láti curry favour àwọn Fúlàní ní pàtàkì pé kí Buhari má lọ bínú sí wọn àtàwọn Fúlàní àtàwọn power brokers wọn ń bẹ̀. So mo rò pé wọ́n ti whisper sétí Sanwó-Olú pé wá máma lọ sáyìn kínní tí presidency yóò fi ní dọ́wọ́ wa o. Nǹkan tí mo rò pé ó fà á nìyẹn tó bá ní ká máa gẹ̀ẹ́sì ṣùgbọ́n tí ò bá dẹ̀ jẹ́ bẹ́ẹ̀ kan bọ́ síta kan wá sọ reason tí ò jẹ́ kan gbé èmi ni mo sọ bẹ́ẹ̀. ẹ dákun mo fẹ́ ẹ̀yin amòye ẹ dákun mo fẹ́ látòrí aago tó ní ìmọ̀ tó ṣe ń wọn fóònù ló ń gbọ́ lẹ́gbàá náà fóònù náà ó tún bízì. Ṣé ká mú ìbéèrè àwọn èèyàn tí wọ́n náwó ọ̀pọ̀lọpọ̀ náà ṣe bí òun náà là ń sọ látàárọ̀ yìí. alàgbà wọlé òní ẹ túra yín sílẹ̀ mo ti tú yín sílẹ̀. ẹ ṣe máa wẹjọ ṣe ń gbọ́ mi. à ń gbọ́ ẹ dáadáa wọlé. ìbéèrè méjì ni mo ní the first one ni mo ní fún alàgbà ẹbí ṣe ni mo kàn fẹ́ béèrè pé kán sọ fún wa pàtó pé kí ni policy anífẹ̀ẹ́rẹ́rẹ́ regarding restructuring or no restructuring. Are they still for restructuring or are they for kí Yorùbá dá dúró? That's my first question. Second question mi ni pé fún ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ̀wá ń bisas náà tí àwọn Fúlàní tó ti sún Yorùbá kan ògiri báwo la ṣe máa gbára wa sílẹ̀? Ṣé máa lọ nípa self-determination ni? Ṣé agree pẹ̀lú NINAS tí Professor Banji Akintoye ti turn late or tẹ́ bá agree pẹ̀lú NINAS báwo lẹ ṣe rò pé Yorùbá lè gbára wa sílẹ̀ níbi tá a bá dé yìí? nínú ẹ̀yẹn dáadáa. Ok ní àsìkò yìí alàgbà Fápòǹdà wà ń bí tí a bá rí ìbéèrè tí wọ́n lè dáhùn alàgbà Fápòǹdà Afẹ́nifẹ́re lẹ́yìn náà mo ti tú yín lẹ̀. Afẹ́nifẹ́re lèmi gan tí mò ń bá ẹ sọ̀rọ̀ yìí. mi ò rí fídíò yín lò mi ò dẹ̀ rí yín on mute. ẹ túra yín lẹ̀. alàgbà Fápòǹdà ṣé ẹ ṣì wà pẹ̀lú wa lórí afọ́nrán? Okay, ṣé ẹ lè dáhùn àwọn ẹ unmute ara yín, you are muted, ẹ unmute ara yín, so màá ní kẹ́ni yóò repeat the question tó bá Afẹ́nifẹ́re mu kẹ́ ẹ dáhùn. Ìbéèrè yẹn ni pé ṣé Afẹ́nifẹ́re ṣé restructuring náà ṣì wà fún àbí kí Yorùbá máa dá lọ? Ẹbí ṣe ní kọ́ ló wà lórí Galaxy. Èmi ò rí wọn. Bàbá yìí ló gẹ tiẹ̀ fún wa láì kan sọ̀rọ̀ bóòlù kí ló dé. Galaxy 830. Ojú ẹni tí mò ń wò. Hello. Yes. Akin Fápòǹdà here. Ẹ gbọ́ wọ́n ní ṣe é mọ̀
tẹ́ ẹ̀ bá mọ̀ náà torí kì í ṣe pé a sọ fún yín tẹ́lẹ̀ pé wà dáhùn ìbéèrè. Wọ́n ní iṣẹ́ ẹmọ ìhà tí Afẹ́nifẹ́re kọ sí ọ̀rọ̀ restructuring àti Yorùbá nation. Wọ́n níbo ni wọ́n wà? Wọ́n ní ṣé wọ́n ṣì wà lórí restructuring di bá a ti ń wí yìí. Táwa fetílẹ̀ dáadáa sí nǹkan tí bàbá wa Adébánjọ sọ. Ó wà very clear. Ẹ fún wa ní clarity rẹ̀. Pé tí ó ti clear sí pé ìjọba Nàìjíríà wọn fẹ́ restructuring. Wọ́n dẹ̀ ti ní if it doesn't work, then Afẹ́nifẹ́re for self-determination. And Afẹ́nifẹ́re is supporting all efforts to get us out of the logjam that we are in. There's no confusion at all. Afẹ́nifẹ́re has over the years said want this, and it's no longer possible. It's clear now that it's no longer possible. Afẹ́nifẹ́re has said all people who are trying to do that we give endorsement. Check Baba wa 94 years so ló máa jáde ló bẹ̀ sí gbé àdá sí kúkú nísìnyí. Àwọn ti fún wa ní clear statement pé nǹkan tá a fẹ́ lẹ́rọ̀ o fún negotiation tí ò bá ti ṣiṣẹ́ o. Ọ̀nà tá a bá fi lè gbà láti tú ara wa sílẹ̀ o pé nobody is stopping anybody. Òkè nígbà wo la fẹ́ mọ̀ pé ọ̀nà yẹn ò ní ṣiṣẹ́? Wọ́n ní tọ́lẹ̀ yẹn ò bá wọ́ọ̀kì. Nígbà wo la fẹ́ mọ̀ pé Afẹ́nifẹ́re ti gbẹ́sẹ̀ lójú ọ̀nà Yorùbá nation? Gbogbo aláti mọ̀ ń sìn pé kò work àwọn tó wà ń bẹ ìkíní. Okay, let me make my comment generally now. Since I have the chance to talk. Ṣé rí problem wa gan, àwa gan ni problem wa. Mọ̀kàn tá a fẹ́. Take it seriously, all of us, even in this panel. Yeah, correct. Lè rí òmìnira tá a gùn bá jà fún kò sẹ́ni tó ń get nǹkan lọ́fẹ̀ẹ́. Nobody is stopping. Alàgbà Fápòǹdà, èmi ẹ dákun ẹ jẹ́ n sọ kíní kẹ̀kẹ́ tó máa bá a lọ síwájú. Èmi ò rò wípé àwọn èèyàn ò mọ nǹkan tí wọ́n fẹ́ o. Gbogbo ayé ló ń pariwo nation. Ní láàrin ọdún kan, àwọn ẹgbẹ́ ajìjàgbara tó ti bọ́ síta, wọ́n ti lé ní 40. Àmọ́ tá a fẹ́ bí ó ṣe tẹ̀ wá lọ́wọ́ ni àti mọ̀. Ìyẹn náà ni. Àyànjẹ ajádùn jẹ nǹkan but kó tó gbẹ ńkọ́. Ṣẹ́yìn mọ bí ó ṣe tẹ̀ wá lọ́wọ́ kẹ́ là wá lọ́yẹ̀ tó lé. Orí kó tó gbẹ̀rún náà la wà yìí. Nítorí pé let me give you an example. Nílẹ̀ tá a sọ ń sìn now. Ní strategic committee of all groups pé kí la fẹ́ ṣe ní next month, kí la fẹ́ ṣe ní next 3 months, kí la fẹ́ ṣe ní next 1 year. Ní plan àkànṣọpá àfẹ́ òmìnira náà ni. Ṣé bá Afẹ́nifẹ́re lẹ́wà? Ìgbà sọ ni pé Afẹ́nifẹ́re lẹ́wà. Ó yẹ kẹ́ ní committee bẹ́ẹ̀ ní group yìí. Kẹ́ wá pé àwọn tí a gbọ́, kẹ́ wá. You see, Yoruba Gbode is not an organization. It's a media group. Àwa bí wá sọ nǹkan tó yẹ kán ṣe ni. Nígbà tó ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, wọ́n ní Afẹ́nifẹ́re, ẹ̀yin lè bá Afẹ́nifẹ́re sọ̀rọ̀, ẹ̀yin lè sọ̀rọ̀ Afẹ́nifẹ́re. Ìṣe ló yẹ kẹ́ ẹ wá sọ fún wa bí ìsìn ibi tẹ́ ẹ bá ṣẹ́ dé pé gúrùpù yín o, nítorí pé báyìí la ti ṣe a ní strategic committee tó yẹ pé táwọn èèyàn bá ẹni bá bẹ̀ ń fẹ́ àjọ yín bọ́dẹ̀ tó ń sọ fún wa àwa tó wà lórí kìíní ilẹ̀ wa ń blame sí we should not be so. But the blame. Ibo la Afẹ́nifẹ́re bá ṣẹ́ dé. Ibo lẹ wà. Ibo ni wọ́n kọjú sí. Ìgbà tí bàbá yẹn wá ń lá. Let's hear him out. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu wọn. The blame goes round everybody. You can be point finger at Afẹ́nifẹ́re. Is Afẹ́nifẹ́re a paid organization? We are all volunteers. We don't know. We are not more Yoruba than any of you there. So the point is that Afẹ́nifẹ́re has program. There is a major thing coming up. I need to disclose it, but I know something is coming up in terms of direction. But we've been lacking in direction. But I'm telling you one thing that we don't do. See, there's a video now about Sanwo-Olu being snubbed. It's a snub on Yoruba entirely. We should not take it as Sanwo-Olu alone. We're supposed to now raise a big issue out of it. But you cannot come to Yoruba land and disrespect Sanwo-Olu on our own land. And we just say, oh, we are just making it so trivial.
Kí la gan ṣe sí? Afenifere will make proposals. We are working with the other 4 regions to come with a common position so that we can act in concert. That one is ongoing. Under Afenifere, we are working on, if it's about a free gun, on government work. We don't have a unified Yoruba constitution ready up to now. We have no action plan. There are many things that is going on simultaneously, but then we have too many groups. Everybody just talking. Nígbà tí àwọn Buhari pacifiers tán wá bá àwọn Afẹ́nifẹ́re, kí ni èsì tán fún wọn? Ǹjẹ́ ẹ lè sọ fún wa èsì tán fún wọn nígbà tí àwọn Buhari pacifier tán wá bá àwọn Afẹ́nifẹ́re? Wọ́n nítorí pé wà lẹ́ni Afẹ́nifẹ́re ló jẹ́ kí n béèrè. Wọ́n sọ̀rọ̀ títí dìsín. Nǹkan tán wá bá wa sọ ní ẹ jẹ́ kí wọ́n dá àwọn alàgbà Akínsíkù. Èsì tá a fún wọn nìyí. Ẹ jẹ́ wọn ó dá ìyá àárín bẹ̀ yẹn. Cherry, we have not had meetings in that intervention about 2 weeks ago. I don't know more than it's in the press, but I know that they were not given any soft landing at all. They were not committed to what they wanted to do. They just listened and they left. But many things are happening that you don't know. I talk one more. I shared some documents with her this morning. There are many issues going on that we are contending with about people who don't, even among us, principal leader among us want us to remain slaves to the Fulanis. I'm saying, our Yoruba gone, la nebiato, and Fulani on short tower, our gun lotarawa. Just about to wake up, we've taken things too lightly. They can finish in it or meeting monso. First of Sanwo-Olu. In fact, we need to fight Sanwo-Olu. We cannot be telling him, oh, and you are for Fulani. We need to start boycotting the governor of Lagos if he doesn't do what we want. You can't leave it to Afenifere alone. Okay, ni VI. What is Amadou Bello way? What's he doing on VI? That road. Not just VI. Ẹgbẹ́ òkun ni Abẹ́lẹ̀ wà. Ẹgbẹ́ òkun tó lòun máa rí Koran mọ́lẹ̀ wọ́n ti rí torí Amadou Bello way. Òun ló kọ̀yìn so òun ló kọ́gun sókun, which is very symbolic. So what are we doing about that? There are many things we need to do. I can see. I can answer everything there or no. Any group cannot remove signboard there. Castle they do away. What's wrong with it? Symbolism is power. Power is symbolism. The reason why Sultan snubs Sanwo-Olu because he signed the VAT aligning with Wike. That's the main reason in my own mind. But we're supposed to beat that challenge back. And all of us have duty to fight this thing back. So overall, the question you asked me, Kila Afenifere, I know I've just joined Afenifere in the last 3 months. And many things are coming up. And as you see it I don't need to start announcing because I'm not the spokesman officially designated to talk about it. But just know that we are not sleeping. We are working around the clock. We're interfacing with all the good and the bad elements in the society that doesn't want change to happen. As I said, our token is aware. There are many more things that we are privy to. Yes. Okay. Ẹ má ti lọ alàgbà Fápọ̀ndà mi ò gbà mo fẹ́ ká mú díẹ̀ torí ọjọ́ tí ń lọ lára àwọn tí wọ́n nawọ́ sókè. Alàgbà Adétúnjí ìbéèrè ni o ìbéèrè lára ẹ jẹ́ kí n tún ṣe àlàyé wípé àwọn àgbà ẹgbẹ́ wọ́n wà níkàlẹ̀ kìí ṣe dandan kó jẹ́ pé ìbéèrè yín yóò lọ sí ọ̀dọ̀ ẹni tó bá wù yín lẹ lè dojú ìbéèrè yín kọ nínú gbogbo àwọn tá a ti ṣe àfihàn wọn torí náà alàgbà Adétúnjí bàbá Pẹ́lógún kọ́. No, Adétúnjí Àtẹwọ́lógún lélẹ́yìí o. Àtẹwọ́lógún náà ó kọ yín jọra wọn ẹ̀dá pẹ̀lú ìbínú. Mi ì fẹ́ kí bàbá yìí ló gbé orúkọ wa ò jọra o. Mi ò fẹ́ kí bàbá yìí ló gbé answer question mi o. So nǹkan tí mo fẹ́ béèrè ni
fẹ́ kí wọ́n answer. Mi ò fẹ́ kí bàbá yí lóge because tán bá lọ answer ẹ̀ báyìí bíi tàwọn ará Àkúrẹ́ lọ ṣe máa answer ẹ̀. Àwọn bàbá Fápòhùndá dẹ̀ ti ń ṣe better job mẹ́. So yeah. Wọ́n lè sọ̀rọ̀ nígbà tó mọ̀ pé òótọ́ ni mò ń sọ. Anyway. Bèrè yìí. Sukurumu Siramus. Èmi ò ráyè àwọn ẹwà jàre alàgbà Akérèdọ́lù. Sukurumu Siramus. Pikin wey dey cry na in dey see. Ìgbà tá a wà yunifásitì. Bàbá sunkún. Ṣé rí nǹkan tí bàbá Fápòhùndá wá sọ àti tí many people ń sọ especially tí wọ́n wá láti one organization or the other representing Yoruba people. Mo bèrè question kan ní last week. Question yẹn ò tí ì lójú títí bá a ṣe ń sọ̀rọ̀ yìí. But ǹjẹ́ lè rán wa létí ìbéèrè wọn? Ìbéèrè yẹn ni pé kí ni nǹkan tí a ti ẹ̀ ń ṣe gbogbo èèyàn ń sọ pé okay báyìí okay báyìí okay báyìí okay báyìí kí ni nǹkan tí a ti ẹ̀ ń ṣe tó fi jẹ́ pé okay o àwọn Yorùbá kan wọ́n bá Prime Minister Britain sọ̀rọ̀ àwọn kan bá Russia sọ̀rọ̀ àwọn kan bá America sọ̀rọ̀ pé okay o ẹ wá o a fẹ́ gbé Yorùbá sílẹ̀ o kí ló ṣẹlẹ̀ báwo lẹ ṣe máa bá wa ṣe o tí tó fi máa jẹ́ wípé United Nations àwọn tó kúkú àwọn tó ní United Nations náà nìyẹn wípé okay o wọ́n máa sọ pé ìlú yìí o wọ́n ti fìyà jẹ o ó yá wọ́n láti fún wọn. That was what I did nǹkan tí mo bèrè last time nìyẹn. This time around tí Dr. Fápòhùndá wà around mo mọ̀ pé ẹ máa ṣe Àkúrẹ́ United mo mọ̀ yẹn but nǹkan tí n fẹ́ sọ nìyí sà. Nígbà tí Afẹ́nifẹ́re wà tí ẹ sọ ní ìsìn pé gbogbo nǹkan tẹ́ ń ṣe ní voluntary ni. Nǹkan tó tí mo fẹ́ bèrè ni pé ṣé kò sí báwo bẹ́ẹ̀ tí ẹ ṣe lè ṣe ni tẹ́ fi lè raise fund. Kì í ṣe fund kékeré lẹ nídìí bàbá kì í dẹ̀ ṣe pé kẹ́ máa sọ fún wa pé à ń ṣe voluntary lélẹ́yìí. Billions of naira is what you need and ẹ dẹ̀ mọ̀ tí ẹ bá lè ṣe kínní kẹ́ kúkú bá sọ pé ẹ fẹ́ ṣe Yorùbá kan sí rárá nítorí pé kì í ṣe nǹkan kékeré lẹ́sẹ̀ nǹkan tẹ́ fẹ́ ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe will stand the time of history wípé okay o Yorùbá wọ́n ṣe báyìí wọ́n ṣe báyìí wọ́n ṣe báyìí ṣùgbọ́n kékeré ṣèṣe máa sọ pé à ń volunteer ni kò sí kankan tó wó sówó wa Yorùbá ní àwọn tó ní owó tí ẹ lè gba owó lọ́wọ́ wọn ẹ dẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ṣe lè gbà nǹkan tó dàbí nǹkan tẹ́ bá fẹ́ fowó ṣe ẹ máa lè fowó ṣe nǹkan tẹ́ máa fẹ́ ṣe ẹni tó bá fẹ́ travel ẹni tó bá lọ bá ẹnìkan tó sọ pé òkè báyìí o mo fẹ́ ṣe báyìí ní Russia mo fẹ́ ṣe báyìí ní London mo fẹ́ ṣe báyìí ní America ó ń láti jẹ́ pé ẹni yẹn láti lè lọ síbẹ̀ with the backing of anybody. Bàbá Akíntóyè lè wà lájọ́ kọ́ máa jẹyán but at the same time wọ́n mọ̀ ó yẹ kí wọ́n lè ránṣẹ́ sẹ́ni tó wà lẹ́kọ̀ọ́ pé òkè wá lọ sí Westminster fún mi kó lọ bá mi bèrè nǹkan tó mo fẹ́ kọ́ bá mi ṣe ń bẹ̀ lọ sí Antwerp mo fẹ́ kó ṣe nǹkan fún mi àwọn pípù yìí ẹ kàwé dáadáa láti ṣe Yorùbá kàwé dáadáa láti ṣe gbogbo kìíní ẹ jọ torí Ọlọ́run ẹ jẹ́ ká wá àwọn tó máa ṣe iṣẹ́ yìí o so that a lè lọ síbi àwọn Haúsá àwọn Fúlàní wọ́n ń lo Nigerian money to go from one place to the other láti lè destroy Yoruba I mean all these things by the Igbos and the Yorubas. Let's find something to do. If not, don't even come out with it anymore. Ẹ ṣé. Okay. Alàgbà Fápòhùndá ṣe ní fèsì sí wọ́n ní tó bá ṣe pé owó tó jẹ́ kẹ̀kẹ́ ìhìn rere wọ́n ní tó bá jẹ́ pé ọ̀rọ̀ owó ni wọ́n ní ṣe lè wọ́gbọ́n láti raise owó torí wọ́n ní tó yẹ kí Afẹ́nifẹ́re ṣe àwọn èèyàn ò tí ì rí kí wọ́n máa ṣe wọ́n ní ẹ̀sìn wá sọ pé volunteer níyìn kó má jẹ́ pé owó ni kẹ̀kẹ́ ìhìn rere ni wàhálà. Ṣé ẹ rí atọ́kùn kí n sọ òótọ́ látọkàn mi ìyà ò tí ì jẹ wá tó ni ò jẹ́ ká fẹ́ gbọ́n ká dẹ̀mọ̀kọ́ tá a fẹ́ ṣe gbọ́n. Àwọn wo ni wá tẹ̀ ń sọ yìí alàgbà? Gbogbo àwọn tó jẹ́ leader náà ni. We failed. Leader ẹgbẹ́ àbí leader òṣèlú torí leader ti pé méjì báyìí. Leader àwọn ẹ jẹ́ kí n sọ̀rọ̀ mi dáadáa ẹ ní jẹ́ kí n make point. Àbí leader òṣèlú. Ẹ jẹ́ kí n make point mi dáadáa. Ẹ mé. Afẹ́nifẹ́re up to a point
àwa kan la kóra jọ tá form Yoruba World Congress. It's so bad pé Yoruba World Congress became destroyed. Otherwise, we will not be saying what we are saying now. We need a strong central body all over the world. In South Africa, there was ANC, so the main body. Even our Jews, one is Jewish fund. Yes. I want Ireland, one is Sinn Féin. Buba say 1 man, 122 husband and wife team talk out all over and saying. Timban move so one saying that people now one body now one move ko jeni. So I can't even ask anybody for money. I want Yoruba National Directory and say one bere owo. One raise $50,000 because kosi confidence. Because we have been fragmented. We must come together under one strong body with directorates. I want to put on leader Yoruba World Congress. Egbe Omoduwa kinikan ti bi tohun. Kò jẹ́ anybody Afẹ́nifẹ́re ò ní fund. Afẹ́nifẹ́re doesn't ask money from anybody. It's members who donate money when we need it. I can give you an example. When Ginika Odumakin died, Baba Adebanjo just call people. Anywhere. Project by project, Afẹ́nifẹ́re run to the best of my knowledge. Because kò sẹ́ni tó lè trust anybody in Nigeria pé a ní 100 million because account somewhere. People will start fighting over it. Kilo daja Yoruba World Congress now is money to rent office, money to furnish it now, low cost problem, among others. So this is the situation. Don't let us deceive ourselves at all. It could be next year, it could be 10 years time. Tabari paid now. There is unity in one body. We form organization with 10,000 members. Pay 10,000 per annum. Then we will raise the money. Anytime one loan you book on any confidence, but about me to what's accounting you, but it's accounted for. I challenge any of you there now. Egbe do America, Egbe Kenekan of Ireland. Ninu you may loan $100,000 accounting. Can you even raise the money yourself? If you call for it, would they answer you? For what purpose? Because we are fragmented. That's just the truth of the matter. So if this body can make the point now, we need to unify ourselves. We are not operating like an organization at all. We are just talking and talking and talking. After today's talk now, we are going to talk next week again. We've been talking so much. And too many bad things are happening in the society. But our empower because if we don't talk without work, then it's a waste. It's a call now to all of us now. Either we are going to go back to go and reform Yoruba World Congress again. Let everybody, then I cannot be, I don't mean so. This Alana, leader Yoruba, on low cost problem here. Nobody can be leader of Yoruba unless it emerges. When somebody is saying, Baba Akintoye is my very good, I hold them a very high regard. Motiba was up a prof. If you drop your professorship, become just Mr. Banji Akintoye. You don't need any title. You don't need a professor gone. Awolowo is above me. Awolowo, Jimmy Carter has PhD. Only kankan ṣe fún àwọn tó kù tí wọ́n fi support Akintoye. Ṣé torí pé ń jẹ́ professor mo ṣe fẹ́ support wọn? No, pé ìlànà leader of Yoruba, aṣíwájú Yorùbá, that's the issue. But it's a catalyst. Dr. Fapunda. In my only view, but Dr. Fapunda. Dr. Fapunda. Now, Afẹ́nifẹ́re ni gbogbo wa wà tẹ́lẹ̀. Even nígbà àwọn Adésànyà, nígbà àwọn bàbá Adésànyà,
ẹni tó ń ṣe àlóyìn ẹ̀sìn lórí afọ́nrán pẹ̀lú wa ẹ má jọ jọ wá bá wa tá a ṣe pàdé ẹbí ṣe ní ló sọ̀rọ̀ ẹbí ṣe ní. alàgbà ẹbí ṣe ní. kí ni ẹ ṣé ìwọ ló wà ní Galaxy Etari. gbogbo yìí ló gbọ́ táwọn náà ẹ̀yin lẹ pé wọ́n ilẹ̀ ẹ̀bẹ̀ ta ti wá ẹ látàárọ̀. wọ́n ti wà ń bí sìn ẹ jẹ́ kí wọ́n sọ̀rọ̀ ẹ̀jọ́ ti wà ń bí sìn. Okay, where are you? Kí lorúkọ tẹ gbé wọlé sí? Kò má tà ṣe bá a ti ń gbọ́ wọn. Galaxy Etari. Wọ́n fẹ́ gbójú ẹ̀ wọ́n fẹ́ speculate ẹ̀ ó ní kò má tà. How many kìíní la ní gan bí? Ó dà alàgbà bí okay. Òun wà ní Galaxy Etari sẹ́ẹ̀. Yes. À ń gbọ́ yín o. ọ̀rọ̀ tí mo sọ fèsì sí o sọ nǹkan tí mo sọ pé. òun ni mo try láti sọ tẹ́lẹ̀ nǹkan tó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ yìí. alàgbà ẹbí ṣe ní. alàgbà ẹbí ṣe ní. ẹ ṣe mo ń gbọ́. ọ̀rọ̀ Afẹ́nifẹ́re ni ìbéèrè dálé lórí pé kí ni Afẹ́nifẹ́re ń ṣe. Wọ́n ní àwọn ní gbogbo wa ń wò torí pé wọ́n jẹ́ ẹgbẹ́ tó ti wà fún ìlọsíwájú Yorùbá tipẹ́tipẹ́. Ìgbà táyìn náà sì ń sọ̀rọ̀ ẹ ti ka oríṣiríṣi ìyà tó ti ń jẹ wá Èmi náà ti wá ní ìbéèrè yẹn lọ́kàn wípé ṣé wọn a máa ṣe òṣàlódò kí làbẹ́làbẹ́ máa mọ̀. Bá a bá sì torí igi gbòdì wọn ṣe náà fún ni yẹ ẹgbẹ́ Afẹ́nifẹ́re wà láwọn tá à ń rò pé ibẹ̀ ni àgbà Yorùbá wà látìgbà tí wọ́n ti ń fi ọ̀bẹ ẹ̀yìn jẹ wá ń ṣu tó jẹ́ pé wọ́n á gba owó ọtí lọ́dọ̀ wa wọ́n á lọ kó fún wọn lókè. Wọ́n bá sì ní kí wọ́n wá sanwó kídìní àwọn ọmọ tí ọtí bà kídìní wọn jẹ́ wọn ò ní í dáhùn. Wọ́n lẹ tí wọ́n ní àwọn àgbà Yorùbá sì ti ń wo orú nǹkan bẹ́ẹ̀ yẹn tipẹ́tipẹ́. Ẹnìkan tún wá béèrè ìbéèrè nísìn pé kí ni ẹgbẹ́ Afẹ́nifẹ́re ń ṣe kí náà wò tó fi bàjẹ́ tó báyìí. Ibi tó wá bàjẹ́ dé kí ni wọ́n fẹ́ ṣe láti gba Yorùbá àbí bá ṣe máa jìyà lọ nìyẹn torí pé ìyà ń jẹ wá ní ìsìn. Alàgbà Fápòdà sọ pé ìyà ò tí ì jẹ wá tó. Èmi ò rò bẹ́ẹ̀. Ìyà tó bá tún kọjá eléyìí tó ń jẹ Yorùbá tí ìyà bá tún kọjá eléyìí. Àdúgbò wọn ti gbé gbogbo wa sí ni. Ìyàwó àtẹ̀lọ́kọ lọ sóko lójú ìyàwó wọn máa bá àwọn Fúlàní ó máa bá ìyàwó níyàwó sùn lọ́fẹ̀ẹ́. Wọ́n á sọ̀yàn mọ́ ń lé, wọ́n á dáná sun, wọ́n á gba oko. Irú ìyàwó ló tún fẹ́ jẹ wá. Àgbẹ̀ ń ro oko lójú oko ẹ̀ torí pé onímọ̀ ìlú wọn tọ̀ sóko. Wọ́n gé apá ẹ̀. Wọ́n gé apá ọ̀tún. Wọ́n ní kó fi ọwọ́ òsì mú kó mọ sáré lọ. Kí ni Afẹ́nifẹ́re ń ṣe? Kí ni wọ́n fẹ́ ṣe? Kí sì ni ìgbàgbọ́ wọn nípa restructuring àti Yorùbá nation? Tẹ́ ẹ bá ti lè bá wa dáhùn mẹ́tẹ̀ẹ̀ta wọn ó tánú mi ọmọ lókun bẹ̀. Ẹ ṣeun. ẹ ṣe olóòtú àgbààgbà àwọn jọkànjọkàn ọmọ kárẹ̀ òjìrì tí ẹ ti ń bá tuntun ń bọ̀ láti ẹ̀kọ́. Mo kí alàgbà Fápòdà. Akọ̀wé mímọ́ ní sọ Yorùbá. Tó bá ṣeé ṣe alàgbà Fápòdà mo lè yọ àwòrán yín kúrò, mo lè yọ fọ́tò kúrò ká lè gbọ́hùn yín dáadáa. No, alàgbà ẹbí ṣe ní mo ṣe fọ́tò yín kúrò. Alàgbà ẹbí ṣe ní mo fẹ́ sọ. Alàgbà ẹbí ṣe ní ẹ máa sọ̀rọ̀ lọ. À ń gbóhùn yín ṣùgbọ́n ó ń jálura wọn ẹnì ṣòlẹ̀ àgbọ̀ yín tì. Mo ní ọ̀rọ̀ Yorùbá kò lè tó bí a ṣe mú. Ṣé ń gbọ́ mi? Hello? A ti ń gbọ́ yín dáadáa báyìí. Ọ̀rọ̀ Yorùbá ò lè tó bí a ṣe mú. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló rò pé bóyá ẹnu Yorùbá ò kò àbí pé bóyá organization tí
Yorùbá ní gan ti pọ̀ jù. Ẹ jẹ́ ká ti bí pẹlẹbẹ ká ti mú ọ̀lẹ jẹ. Nígbà tí wọ́n lọ mú láti 1804 wá dé 1914. Wọ́n mú láti 1914 wọ́n mú dé 1966. Wọ́n ní láti gbà tí àwọn Fúlàní ti wọ Nàìjíríà ni wọ́n ti ní èròǹgbà tiwọn. Àwọn ẹ̀yà tí wọ́n ń wá ìlú tí wọ́n lè pè ní ìlú tiwọn ni wọ́n. Àtìgbà yẹn ni wọ́n ti ń wá ibi táwọn máa forí dúró sí. Àwa ti wà ńlẹ̀ kí wọ́n tó dé wọ́n bá wà ní ilẹ̀ wa ni. Àwọn Gẹ̀ẹ́sì. Hello? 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 Alàgbà, à ń gbọ́ yín. À ń gbọ́ yín o. Gbogbo ayé ló ń gbọ́ yín. Tẹ́ ẹ bá ń gbọ́. À ń gbọ́ yín, à ń gbọ́ yín. Ẹ bá ń gbọ́ mi. À ń gbọ́ yín dáadáa. Yorùbá àwa ń jà kan tó wà àwa èèpo ni. Ìjà tí Awólọ́wọ̀ ti ń jà lápẹ́ ọwọ́ pẹ̀lú bí Awólọ́wọ̀ ṣe ṣèjọba tó tí gbogbo tí Awólọ́wọ̀ ṣe bàbá Awólọ́wọ̀ bá ṣe pọ́n wọn létọ́ wọn rí solution sí Nàìjíríà kí wọ́n tó lọ. The only opportunity táwọn ní ni wípé constitution tí bàbá operate ó yàtọ̀ sí ìta operate lọ́wọ́. A ti gbówó ní gbogbo kíní ìbàjẹ́. A rí àwọn tó ń béèrè lọ́wọ́ wa lẹ́ẹ̀kan pé kí ni àwọn èèyàn wa ń wò. Ṣé àwọn èèyàn wa ò lè sọ̀rọ̀ ni? Ní ìgbà ayé ológun, ó lè béèrè pé kí a ló ń sọ̀rọ̀. Ní gbogbo ìgbà tí àwọn ológun tó fi gbàjọba láti 1966 títí a fi dé 1999 ẹ máa gbọ́ mi o. Hello. Gbọ́ yín. Sọ̀rọ̀ ẹ̀. Hello. Hello. Máa sọ̀rọ̀ ẹ̀ à ń gbọ́ ẹsẹ̀. Ṣé à ń gbọ́ mi? Yes. Right. Láti gbogbo wa là ń gbọ́ yín dáadáa etí ògbéjì. Láti 1966 títí dé 1999 táwọn ológun gbéjọba alẹ̀ 66 to 99 is about 23 years. Only 3.5 years. Yóò ń ṣe Northerner. Ọbásanjọ́ gan wọ́n di bí Murtala Muhammed ò bá kú kò sí bí Ọbásanjọ́ ṣe lè débẹ̀. Ohun tí mo fi ń yé wa ni wípé ẹ má jẹ́ ká máa dágunlá, ẹ má jẹ́ ká máa condemn ara wa. Bí ò bá sí Yorùbá ní Nàìjíríà, Nàìjíríà á ti wó. Restructuring táwa ti ń pariwo láti ọjọ́ yìí òun làwọn ẹni. Mo ní kí wàhálà ń ṣe Nàìjíríà ní restructuring táwa ti ń pariwo tí Yorùbá ti ń pariwo láti. Ẹ máa gbọ́ mi, ẹ máa gbọ́ mi mà, ẹ máa gbọ́ mi. Yes sir. Restructuring tá a ti ń pariwo ní Nàìjíríà látijọ́ yìí òun làwọn Ìgbò gbé tó jẹ́ pé militancy tí wọ́n bá ojú tí Yorùbá lọ. Òun làwọn middle belt ṣẹ̀ṣẹ̀ bá wa join ní báyìí tá a fi ń sọ̀rọ̀ Southern and Middle Belt Leaders Forum. The structuring tá à ń pariwo òun làwọn Haúsá ṣẹ̀ gbà báyìí tó ń fẹ́ gbára wọn lẹ̀ lọ́wọ́ Fúlàní. Tẹ́ ẹ bá wòye láti ìgbà kan ní Nàìjíríà tó o bá fi ọwọ́ kan Northerner kan ní Èkó àbí tó o fọwọ́ kan l'Ẹ̀nùgù gbogbo Kánò á ti gbiná. Gbogbo wọn ti dìde wọn ti máa jà ṣùgbọ́n nísinsìnyí àwọn Fúlàní ló kó wàhálà bára wọn
òun lè ṣe rí kí ìjà máa ṣẹlẹ̀ kó máa pa Yorùbá tó bá jẹ́ ìgbà kan ni bí Yorùbá àbí Ìgbò bá pa ẹni nọdánà ẹyọ kan ẹ rí i pé Kánò àti gbiná ṣùgbọ́n àwọn Haúsá gan ti mọ̀ báyìí nítorí pé ogun tó ń jà ní Zamfara ogun tó ń jà ní Kebbi ogun tó ń jà ní Sokoto ogun tó ń jà even in Katsina ní state president fúnra rẹ̀ ogun Haúsá àti Fúlàní ni kó tó di pé president fúnra ẹ̀ wá dìde ń sìn pé kó máa lọ fi jet kó máa lọ fi fighter jet kó máa lọ fi bọ́ǹbù wọn kó tó di pé Sultan dìde pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yóò pa àwọn Fúlàní ló ń fà á kó tó di pé emir of Zazzau kó dìde pé ẹ̀yin ènìyàn wa ẹ dìde ẹ máa jà fúnra yín kó tó di pé ọba Katsina governor of Katsina sọ pé ẹ̀yin èèyàn ẹ máa pa àwọn Fúlàní kó tó di pé governor of Kaduna sọ pé ẹ̀yin èèyàn àwọn Fúlàní ló ń fa ẹ máa jà ó ti mú wọn lómi ibi tí mò ń lọ tí mò ń sọ fún wa ni wípé kí ni Afẹ́nifẹ́re ti ń ṣe gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń béèrè tá a bá ń sọ̀rọ̀ restructuring Nàìjíríà ò ṣe é dá nìkan ṣe fún Yorùbá Nàìjíríà ò ṣe é dá nìkan ṣe fún Yorùbá ó easy fún wa láti sọ pé àwa ń lọ tó bá ní àwa ń lọ lénìí ìjẹ́ àwọn Yorùbá okun ní Kogi tó bá sọ pé àwọn ń lọ are you going out southwest are you just leaving Nigeria southwest Kogi who are grouped as northerners what become of Yoruba of Kwara from their boundary with what becomes of see this event yes we must go and there are people who are intellectually analyzing all of these issues but let me say this one restructuring and Yoruba self-determination are one and the same. One is a means to the other. And Dr. Pato that is all as slaves. Ṣùgbọ́n a time that was when Fulani was only able to put every other person. Yorùbá nìkan ló ti ń jà ní Nàìjíríà. Ó kàn jẹ́ pé ìjà tiwa ó yàtọ̀ sí bí àwọn Ìgbò ṣe ń jà ni. My people, check the veterans of the Civil War. Ọbásanjọ́ ló fẹ́ sọ ni, Adékúnlé ló fẹ́ sọ ni, Ìsámà ló fẹ́ sọ ni, Alani Akinrinade ló fẹ́ sọ ni. Mention all the veterans of the Nigerian Civil War. I can tell you that 70% of them are Yorubas. Mélòó nu wọn ló jẹ́ Fúlàní. Once you remove Murtala Muhammad or Yaradua, who are of a more junior rank, and their sectors were disaster. Or Buhari, Buhari was commissioned. God bless you. Buhari was commissioned. Buhari was not a commissioned officer before the Civil War. He didn't leave Nigerian army. He didn't graduate as a commissioned officer. He got bush rank. Bush rank in Buhari. He was just commissioned as a captain in the war. I had Dr. Fatipako that was talking about how to write, how to raise money, to have a common front. I am not saying this before because I am Afenifere. I can tell you, you cannot be looking for another new common front than Afenifere in Yoruba. Question. Question for Ebiseni. Afenifere is not in competition with Yoruba World Congress. Afenifere is not in OPC. Afenifere is Afenifere of Yoruba agitation. For Afenifere, we make that statement.
We cannot afford to make Yoruba land a theater of war. Mo ti sọ lẹ́kọ̀ọ́ mo ní àwa Yorùbá ọmọ amúdàsílẹ̀ mo ẹnu pani ni wá. When it gets, but all the agitation you are seeing in Nigeria today are all engineered by Yoruba. In Yoruba land, come up and leader. Those people, Governor Buni of Yobe, tí ìlú ẹ̀ ò lè generate 100 million naira per annum. Ìyẹn ló máa wá sọ́dọ̀ òun ló máa lọ máa lọ́rọ̀ lẹ́nu òun ló máa lọ bá Kúnlé Ọlájídé tó máa lọ́rọ̀ lẹ́nu. Why are they not touring other part of Nigeria? Why is it that it is Yoruba land they are touring? I was part of all of those meetings, and they left those meetings as like weather beating hen. They know, even without all the three groups, without them seeing one another, the same language, I want to please appeal to you in the name of God. Yoruba is winning the war, but we have different modalities for this war. If you say what are our elders doing, our elders will not carry guns. The generals don't carry guns. The generals are those who are behind the scene plotting. And there is a limit to what we can be saying on Zoom. There is a limit to what we can be saying. I did not, for instance, expect my brother, Dr. Kwafakunda, to be talking about how to raise money. Afenifere cannot raise this. Who told you? If Afenifere needs if Afenifere needs 50 billion naira today to prosecute any agenda, Afenifere may not have a dime in any account, but Afenifere will get it. How did we prosecute Nadeko? How did we prosecute Nadeko? How did we send IBB? How did we send Abacha? How did we send them away? Even when the rest of Nigeria at the time abandoned the Abiola project, Afenifere fought it through Nadeko, and we fought Nigeria to a standstill. Why do you think Nigeria conceded the presidency of Nigeria to both Falai and Obasanjo? It's because they don't know what to do with Yoruba. Yoruba will continue to be the headache of Nigeria. I want to appeal to you. It's a long distance race we are running. It's a long distance race. And like Baba Adeboye, with all respect to our elder, Alagba Adeboye said the other time, the truth is that Latin military to 1966, not the bastards will become. It is only the Yoruba that have been shouting, let us restructure. But Adebanjo told you, it's either we restructure and we all live as free people in Nigeria. What is your level of preparation? The level we are is not what we can be debating on phone. But Nigeria knows. Nigeria knows is that it's either we restructure or we break. And all of them. The North today is completely ungovernable. The North today is completely ungovernable. What Madam Fodio did in 1804, if you are listening to me, what Madam Fodio did in 1804 to constitute a caliphate nation from the Sahara to River Niger, to them, the war you see, that Autumn is waging in Benue State today, is a revenge of the war between Fulani and the TV. Autumn today is the personification of TV nationalism. Who is the personification of Yoruba nationalism? The governor of Taraba State today. Hello? Mo ní question tí mo fẹ́ bí yín ẹjọ́ tí mo lè comment question méjì.
Ẹjọ́ ta ló ń sọ̀rọ̀ yìí? Please do it. Akib Abiola ló ń sọ̀rọ̀. Torí mo ti ń tó pè yín alàgbà Abiola máa pè yín ṣùgbọ́n kí n tó pè yín bàbá Adébóyè náwó síwájú yín alàgbà Àwẹ̀dá náà béèrè dẹ̀ yóò wá kàn yín. Bàbá Adébóyè ẹ já lọ síbi ìbéèrè tààrà àlàyé ti pọ̀ gan ẹ já lọ síbi ìbéèrè ẹ ṣé sà. Ẹ má gbàgbé mi o. Ẹ ṣé púpọ̀. Yes. Alàgbà I will answer every question. Alàgbà ẹbí ṣe oníṣẹ́ Thank ìgbọ́n you, mi. sir. Wọ́n ń gbọ́ yín ẹnì ṣó wọ́n ń gbọ́ yín. Mo ń gbádùn yín bàbá, mo ń gbádùn yín alàgbà Adébóyè. Gbà tẹ́ sọ pé tí àtún ò bá restructure pé ọlọ́mọ mọ́mọ́ yẹ pé ńgbà yẹn la máa wá ṣe nǹkan tá a fẹ́ ṣe. Kí ni nǹkan tá a fẹ́ ṣe ńgbà yẹn tá a lè ṣe nísìn? Torí pé àwọn kan ti sọ nísìn pé kò sí ọgbọ́n tá a fẹ́ dá sí kí wọ́n fi restructure. So kí ni nǹkan tá a fẹ́ ṣe níjọ́ tá a bá mọ̀ pé wọn ò ní restructure tá a lè ṣe bá a ṣe ń sọ̀rọ̀ yìí? Ìdí ẹ̀ tí mo dẹ̀ sí béèrè question yẹn ni pé I went to Ethiopia in 1996 and at a town called Mekele in northern Ethiopia in Tigray province, I saw a statue of 8 people and a mule. Àwọn tó gba Ethiopia lọ́wọ́ Mengistu Haile Mariam, àwọn 8 àti kẹ́tẹ́kẹ́tẹ́ kan. So kò síjọ́ tí ẹ sọ pé ẹnu wa ò kò kìíní kan ṣẹlẹ̀ kò síjọ́ tí gbogbo Yorùbá in their millions máa tẹnu wọn máa kù sójú kan náà. Olórí tó máa mú wa fẹ́ lọ láà. That's exactly what I'm saying. Ó dùn mí tí o lè gbọ́ nǹkan tí wọ́n sọ. I ní wọn sà. Eh? God bless you, sir. Wọ́n ní nǹkan tí àwọn náà sọ lẹ́yìn náà sọ. Gbogbo mo ṣe ń sọ̀rọ̀ lẹ́kọ̀ọ́. Ṣé mo pé gbogbo mo ṣe ń sọ̀rọ̀ lẹ́kọ̀ọ́, I was quoting you all the time. I was quoting alàgbà Adébóyè because you got what we are talking about. Tá a bá sọ wípé restructuring àti self-determination pé wọn ò yàtọ̀ síra wọn. Mo ní one is a means to the other. And both are being pursued simultaneously. Both are being pursued simultaneously. To what I can be talking to you on phone. You just give an example of what happened in Ethiopia. That is even a little remote. The Taliban was with all America and NATO. They were on Afghanistan from 2001 láti gba 2011. What was 9/11? Sorry, láti gba 9/11 till 3 weeks ago, and the NATO alliance. What became of it? What became of it? And when is a personification of TV nationalism. You ask me, who is the personification of Yoruba nationalism? And I tell you, let me just give you this little scenario. Grace to God's grace, to the glory of God. Kò sí politician tó wà ní ilẹ̀ Yorùbá lẹ́ni tó ń ṣàfẹ́nifẹ́re ló gbà gòkè. Not one ní ọba tó jọ fi di president. Ìjà àfẹ́nifẹ́re. Anybody who is a politician in Yoruba land today, and Banji Ayiloge can hear me out. We were in the same struggle near AD together. Anybody who is a politician of any note in Nigeria today, they all rode on the back of Afenifere to glory. How many of them are still with Afenifere? So we are not in line. We are not in line with people who are in government, and that's why I was telling Olotuleko pé gbogbo ọ̀rọ̀ ọmọ Yorùbá ò níṣẹ́, ọmọ Yorùbá wá ṣàkíyàn. It's not our concern now. It's not our concern. Those who are in government, let them find solution to it, but we know they cannot find solution.
ṣé Yorùbá wá dìde ń sìn. Ẹbí ṣe ni ẹ dákun mi ò fẹ́ fún yín ní Gbode I'm coming. Yes. Alàgbà ẹbí ṣe ni ẹ dákun mi bẹ̀rẹ̀. Mo fẹ́ tọ́ka sí ìbéèrè bàbá Adébóyè bóyá tẹ́ bá dáhùn ẹ̀ á lè mú ìbéèrè ẹlòmíì. Ohun tí bàbá Adébóyè ń sọ ni pé ṣé nǹkan kan wà tó sọ pé a gbọ́dọ̀ ṣe restructuring ká tó lọ sí Yorùbá nation ni pé pẹ̀lú gbogbo tẹ́ ẹ kà á lẹ̀ pé gbogbo nǹkan ti bàjẹ́ wọ́n ń ṣe bá wọ́n ń ṣàwo. Pé ṣé kò kúkú pé wa ká kúkú lọ sí Yorùbá nation tààrà àbí nǹkan kan wà tó jẹ́ pé a gbọ́dọ̀ gun àtẹ̀gùn ká tó dé àbí tẹ́ ìbéèrè kan bàbá Adébóyè. Bàbá Adébóyè. Bẹ́ẹ̀ni. Ẹ dákun tó bá yẹ pé lè la ìwà lọ́yẹ̀ pé dandan ni kí ṣé dandan ni restructuring ni. No, ẹ máa gbọ́ mi mà. Mo ní méjèèjì jọ ń rìn pọ̀ ni. Mo ní àfikànlẹ̀ ṣe kejì. Mo ní ṣùgbọ́n ó ní sọ̀rọ̀ yìí. Mo ní àfikànlẹ̀ ṣe kan. I said one is a means to the other. I said it repeatedly. Once, okay, let me even tell you. Tell me about I'm fi. Hello, ma. I'm going, sir. I'm restructuring why Yoruba nation. But àwọn Fúlàní bá fi restructuring tàn wá tán bá fi. Ẹjọ́ ta ló ń sọ̀rọ̀? Akéde Abíọ́lá ló ń sọ̀rọ̀. Ẹni tó bá ṣe kí ni. Ètò ìyànjú ọmọ ẹ dákun ẹ jẹ́ kí a sùn bí ètò. Ṣé ká pè yín kẹ́ tó béèrè kó lè bá wà létò? Tí wọ́n bá bí wọ́n ṣe ń sọ̀rọ̀ yẹn ká gbọ́ wọn ká wá pè yín kẹ́ béèrè tí. Ẹ ṣeun sà alàgbà ẹbí ṣe ní. Ohun tẹ́ ẹ ti ṣàlàyé ní ìsìn ó ti yé wa pé ẹ fi kan lẹ̀ ṣe kan kò dẹ̀ kí ń ṣe dandan kí ìkan dá ìkejì dúró. Bẹ́ẹ̀ni. No. Look, money, the ultimate is Yoruba nation. But we cannot start a war on Yoruba land. How prepared are you? Ẹ ṣeun. Ẹran lèèyàn máa fi sọ́wọ́ kó tó jẹ. Ẹni tó bá fẹ́ jẹ ìdin, òwe tìlàjẹ ni mò ń pa fún yín yẹn o. Ẹni tó bá fẹ́ jẹ ìdin, ẹni tó bá ń wá ìdin láti jẹ, ó gbọ́dọ̀ ní ẹran lọ́wọ́. Ẹran lèèyàn ní lọ́wọ́ ká tó jẹ ìdin. Ẹni tẹ́ ẹran ò sí lọ́wọ́. Ẹran la fi ń wá dín. Ẹni tó lẹ́ran lọ́wọ́ ò lè jẹ dín. Ṣé ẹ máa ń jẹ ìdin ní ọ̀dọ̀ yín lọ́hùn? Torí àwọn máa ń sá fún ní ìjà rẹ̀. Ẹja fẹ́ sọ̀rọ̀ kan. Nǹkan tí mo fẹ́. Kí n lè pe àwọn yòókù tó rọ́jọ́ ti lọ. Ìbéèrè kan. Nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé. Ẹ fẹ́ sàbẹ̀ fẹ́ béèrè. Ìbéèrè tí mo fẹ́ béèrè ó tún jẹ́ nǹkan ó dàbí ọ̀rọ̀ náà ni. Nítorí pé èèyàn tó ń sọ̀rọ̀ àwọn alàgbà tó ń sọ̀rọ̀ ń sìn wọ́n sọ pé restructuring àti self-determination pé méjèèjì ló ṣeé ṣe ní at the same time. But tí àwọn Fúlàní bá fi restructuring tó bá lọ fi tàn wá torí pé mo ń gbọ́ ń sìn wọ́n ní long distance run là ń rán kì í ṣe short distance. Ibi tá a wà ń sìn ojoojúmọ́ náà ń pa àwọn ọmọ wa ní wọ́n ń rape àwọn women wa ní àwọn àgbẹ̀ wa ò lè lọ sóko gbogbo eléyìí ló ń ṣẹlẹ̀ ń sìn so long distance gbogbo ẹ̀ náà láti sọ ṣùgbọ́n ìbéèrè yìí ni pé ṣé wo lè fi restructuring fà wá lọ́wọ́ sẹ́yìn. restructuring wọ́n máa fi tàn wá ni wọ́n máa fi tàn wá. ṣé ẹ̀ ń sọ ni àbẹ́ ń béèrè. kò lè rí bẹ́ẹ̀ yẹn sà. ṣé ẹ lè jẹ́ kí n land. Èyí tí mò ń sọ fún yín ni pé you ascribe you are already in the air. Too so much intelligence to these people. Okay, mo ti gbọ́. Ẹ ṣeun. Ọ̀gbẹ́ni Àwẹ̀dá ẹ béèrè béèrè yín. Ìyá mi yẹn ti gbàgbé mi. Ẹ ṣé gan o.
Thanks a lot. Ìbéèrè tààrà ni àlàyé kọ́ àwọn náà máa ṣàlàyé. Gbogbo lórí ìbéèrè gbogbo àlàyé náà ni màá fi béèrè mi. Ẹ jọ̀ọ́ sà bàbá Ẹbísanmi, I'm sorry if I don't say your name right. Ẹbíṣeni. Ẹbíṣeni, okay, that's good. Ẹbíṣeni, ẹ jọ̀ọ́ ibi tí abadé àti gbọ́ so more behind, but question mi ni pé kí ni Afẹ́nifẹ́re ń ṣe with regards to àwọn minas, because àjọṣepọ̀ tó ń ṣe ń sìn ní, so are you joining them or not? Because I'm a leadership problem ni wọn bàbá Fákúndá sọ fún wa nípa Yorùbá something. So kí ni ẹ̀ ń ṣe nípa ti minas, Nigerian Indigenous Nationalities Alliance for Self-Determination? Okay, wọ́n níṣẹ́ ní àjọṣepọ̀ pẹ̀lú nínà. Ṣé olóòtú? Ninas. Kí ni Ninas ń béèrè? Ninas ń béèrè self-determination. Àbí bẹ́ẹ̀ kọ́? Ninas ń béèrè self-determination. Ninas ń béèrè self-determination. Afẹ́nifẹ́re ń béèrè self-determination. Gbogbo Yorùbá ń béèrè self-determination. But it is a process. Ìjẹ́ ti gbọ́, ìjẹ́ ti ever gbọ́ kí Afẹ́nifẹ́re sọ ọ̀rọ̀ against Ninas rí, àbí kí Afẹ́nifẹ́re sọ̀rọ̀ against anybody tó ń jà fún Yorùbá. Adùbúlẹ̀jà ni Yorùbá. Adùbúlẹ̀jà ni Yorùbá. Èyí tẹ́ ẹ̀rí lókè kò tó èyí tó wà nísàlẹ̀, kò tó èyí tó wà nísàlẹ̀. Lájúlọ ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà lókè òkun. Ẹ má dẹ́rù bà ara yín. Ẹ ṣe bí ọkùnrin. In the history of ṣùgbọ́n nígbà tí Buhari. In the history of all. Ẹ dákun ẹni tó bá fẹ́ béèrè ẹ jẹ́ ká mọ̀ yín, ẹ jẹ́ ká sọ tiwọn tán. Ó yá mò ń gbọ́. History of self-determination. Every nation had been liberated by their people in the diaspora. It took the diaspora Jews to return to Israel today. The contribution of Yorubas in the diaspora, even in terms of money, in terms of funding, in terms of international campaign, is greater than those of us who are at home. But you must be focused. What is your focus? Ẹ má rí àwọn gbogbo àwọn gúrùpù yẹn gẹ́gẹ́ bí ọ̀tá. No, Afẹ́nifẹ́re is the coordinator of them all. Against any of them. Ní kò fẹ́ máa dárúkọ àwọn èèyàn lórí afẹ́fẹ́ mi. Ní ìfẹ́ máa dárúkọ alágbàdúró. Professor Banji Akintoye is one of the leaders, a leading member of the Afẹ́nifẹ́re National Caucus. Dr. Kunle Olajide, who is the secretary of the Yoruba Council, is a member of the National Caucus of Afẹ́nifẹ́re. Yoruba Council of Elders is a member of the National Caucus of Afẹ́nifẹ́re and attends every meeting of Afẹ́nifẹ́re. Dr. Akiba, who is supposed to be next to Banji Akintoye, he is a member. He was still at the last meeting of Afẹ́nifẹ́re. Dr. Fákúndá was telling us the other time that yes, Afẹ́nifẹ́re has not held meeting since Táwọn Buhari MC. I can tell you that straight away. They didn't achieve anything with us. Baba Yo Adebanjo, you know him. Them face. They came. So we are working together. We are working together. But we need the support of those of you. Okay, ẹ ṣeun. Dr. Famuyide, ẹ béèrè ìbéèrè yín ní ṣókí kí wá padà sí ọ̀dọ̀. Olóòtú ẹ ṣeun, bá a ṣe ń sọ̀rọ̀ ìjàngbara ilẹ̀ Yorùbá, the structuring at Yorùbá nation, ṣé ó ṣe kí
àwọn olórí Western region ó kóra wọn jọ láti jọ ṣe ìjọba láti jẹ́ kí ilẹ̀ Yorùbá tẹ̀síwájú pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. The governors and leaders of the Western states, Southwestern states, while they try to work on restructuring of Yoruba nation, ṣé collaborative relationship lè wà láàrin wọn fún development Yoruba land as we speak right now? Yeah, I can answer that straight away. More than any other zone in Yoruba land, the Southwest governors have impressed us in 3 ways. One, àwọn èyí tí wíkẹ́ ṣẹ̀ṣẹ̀ ń ṣe lórí VAT, àwọn governors Southwest ti ṣe kọjá bẹ̀. The idea behind Àmọ̀tẹ́kùn is the greatest headache of the Fulani today. And I'm very proud of our governor here in Ondo State, Governor Akeredolu. Notwithstanding pé, ọmọ APC ni, is the leader of the Southern Governors Forum, and àwọn ló gbé sórí. Mo sọ lẹ́ẹ̀kan gbàtà mo ní achievement ti Àmọ̀tẹ́kùn in Southwest today, particularly in Ondo State, ó triple ẹ̀fọ́ àwọn ọlọ́pàá òṣèré kankan bíi nǹkan tí máa ṣẹlẹ̀ níjẹta ń bíi àwọn Fúlàní wọ́n gba bọ́ọ̀sì kan, an 18-seater bus, wọ́n wọnú oko. The whole Nigeria said, oh, wọ́n ti hijack bus l'Ondo State. Within less than 24 hours, all the 18 passengers were rescued without 1 naira as ransom. It was this same Southwest government, the second one, to make declaration that the states will no longer be the federating unit, and Nigeria should now operate a federating unit of the 6 zonal regions. The same governors wọ̀nyí kickstart the declaration tí wọ́n make nílẹ̀ Yorùbá. Àwọn náà ló lọ gbé sọ ní Asaba, tí wọ́n tún lọ padà sọ l'Ékòó. Today, Lagos has been declared as the headquarters of Southern Nigeria by the governors of the South. Maybe at what Mama meets. So there is synergy that in Tomba Ileru, and let me allay your fears. In Tomba Ileru ni pé gẹ́gẹ́ bí irú aṣáájú ó lóun fẹ́ ṣe president. Kódà tó ṣe president yẹn, ó máa ní di synergy gbogbo ilẹ̀ Nigeria. He will compromise some here, he will uphold some there. All of that is politics. All of that is politics. Governor of Ekiti State, president. All of those are politics. But like I said, Yorubas are very much united. And the North knows that. Àwọn tó ń rìn kiri wọ̀nyẹn tí Buhari rán tó ń rìn kiri, ó ṣe jẹ́ ilẹ̀ Yorùbá ni wọ́n rìn lọ, because they know that is where they are headed. It's a synergy among the governors, between the governors and Afenifere. Mi ò mọ synergy wọn pẹ̀lú other social, political, social government of the Yoruba people. But àwọn tó kù náà tó ń jà, a lè sọ fún àwọn boys pé ẹ má ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn. Ẹ má lè sọ fún wọn kó má ṣe bẹ́ẹ̀. Táwọn míì bá ní wèrè tí wọn lóde, àwa náà gbọ́dọ̀ display pa ní àwọn wèrè tiwa. Àwọn ọmọ wa níyà wèrè lórúkọ Jésù. Kò fi sọ bí ọ̀rọ̀ Yorùbá. Torí wèrè ta là fi ní tilé. So àwọn tó wá jà fún. Bàbá yín lóge. Ọ̀ya mò ń gbọ́ yín. Deputy ààrẹ mo béèrè question yìí fún ààrẹ ọmọ Yorùbá, ẹgbẹ́ ọmọ Yorùbá àbí deputy ló wá lẹ́ni is for him. Bẹ́ẹ̀ni bàbá, mo ń gbọ́ yín sà. Ní bá a ṣe sọ̀rọ̀ yìí, ẹni yẹn gan wà lórí ibi, ó fi ránṣẹ́ sí mi pé ẹni 2-day summit. Bẹ́ẹ̀ni sà. Lórí ní North America, lórí Zoom. Màmá karúkọ àwọn tó wà ńbẹ̀ mú kàǹsìn. Special guest Fẹ́mi Fálànà,
Dele Momodu, Shivayo Debanjo, Yemi Farumbi, Mogaji Adegboyega Adejumo, then Dr. Gbode Geshiwa Lapa Kombe. And the topic is Yoruba in a federated Nigeria, the way forward. Now, a lè sọ fún àwọn ará Nàìjíríà àwọn ará Nàìjíríà là ń pariwo ẹ̀yin gan tẹ́ wà lọ́dọ̀ wa ń bí. Lọ́sọ̀yìn lẹ́yìn sì ń sọ yìí. Bóyá kẹ́ni kan ṣàlàyé. Ìbéèrè yìí mò ń jóde sà. Ìbéèrè yìí mò ń jóde sà. Òun náà ni mo sọ yìí pé nǹkan tẹ gbé jáde summit tẹ ń ṣe gbogbo àwọn tó wà ń bẹ̀ yìí kò sí tó ní tí mo Yorùbá bóyá Délé Mọ̀mọ́dù ti change lẹ́nu jẹ́ mẹ́ta yìí náà tóun náà sọ pé òun support kí gbogbo àwọn tó ń sọ pé wọ́n fẹ́ pé Nàìjíríà làwọn ń bá ṣe gbogbo wọn ló even the question tó wà ń bẹ̀ pé Nigeria in a federated Nigeria, I mean Yoruba in a federated Nigeria, the way forward. Ṣé the way forward fẹ́ yín nìyẹn? Gbogbo kìíní wọ̀nyí nǹkan tí mo kàn ń sọ ni pé even among those of us in North America, there seems not to be a unity of purpose. I'm asking that question. That's the question. Your organization. Yes, sir. Because initially, which even presuppose that ẹ̀yin náà wà lára àwọn tó fẹ́ kí Yorùbá nation wà. And when you spoke, you neither spoke for this or that. Now I'm asking, Ọlọ́run ṣe tó jẹ́ pé orí ètò yìí la wà ńgbà mórélé òun ni mo fi ń béèrè, what stand is your organization nílé yìí? Pé Nàìjíríà ilẹ̀ ìfaramọ́ àbí kìíní, so that we know those who in this organization tá a wà fún, you know, moving the nation forward, not in a federated Nigeria. Bàbá yìí ló dé. Láti dáhùn ìbéèrè yìí sà. Ẹ dákun Dr. Famuyide, èmi ò tẹ́sẹ̀ mọ̀ pa gbé ìbòjúra wa lọ. Èmi ò bá ní ṣókí kẹ́ẹ̀tì ẹ̀ ṣàlàyé tọ́pìkì yẹn gan-an kí ni. Torí mi ò rí question mark. Ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ gangan nìyẹn olóòtú. Ẹ wò ẹ ṣeun. Federated Nigeria Yorùbá wà lẹ́nìí. A dẹ̀ ń béèrè pé ní ibi tá a wà yìí o, báwo la ṣe máa tẹ̀síwájú? Tẹ́ bá wo chat mi lórí program ilé ni mi ò máa sọ̀rọ̀ back and forth. Mo ń sọ fún lórí chat yẹn pé restructuring is a way forward towards Yoruba nation. A dẹ̀ ń béèrè pé restructuring tá à ń béèrè yìí o, how do we move it with the autonomy of us as Yoruba towards a progressive nation for Yoruba? We believe that peace and security of our people comes first, then development can step on that moving forward. Nínú pàdé yìí, we're hoping that we are going to get ideas on how do we move forward from a restructuring platform towards Yoruba nation on a strategic planning progress. That's the idea of the platform, sir. Okay, èmi ní ìbéèrè o. Yes, sir. Nípa this restructuring, ṣé rántí nígbà tí Buhari tó ń rọ̀ ní 2015 àti APC platform, wọ́n sọ pé wọ́n máa ṣe restructuring. For 4 years during his first term, they didn't do it. The second term is 2 years. They've been in now for close more than about 2 years, and he has less than 2 years ago. And Buhari himself, what he saw, mean by restructuring. He said that on a number of occasions. So based on that, why are we still discussing restructuring when this man who needs to support it or who needs to promote it has denounced it and saying that he doesn't understand what you mean by restructuring? He doesn't, even though he promised during his campaign that at that time he was for restructuring. How then do you guys still have faith talking about federating and restructuring? Sir, restructuring is a process to a nation. In the beginning, it gave the regional government power to have their own security system
in moving their area forward for security. That is part of the restructuring process that we needed, but events brought that out for Amatekum to be formed. That was not on the table before. Those are benefits that you can gain in your process of Yoruba nation, like a piecemeal. So restructuring is what we have to contain restructuring. I like to agree, see, kilo contain. And again, security is one, peace of our land is one, development process in terms of economics and other things are part of the process. Get in a piecemeal as we go, Yoruba nation is the ultimate goal. So Buhari might understand what the structuring mean, but our more Yoruba more bitan law at the Mobashima get in our DA as we move forward. It's our answer. Charlie Bere, àbí Charlie sọ̀rọ̀. Charlie sọ̀rọ̀. Ọ̀dọ́mọdé ni o. Ọ̀dọ́mọdé ìgboro ńlá. Alàgbàlà crown. Àwọn Alàgbàlà crown ṣe fi béèrè ní àbáláyé ìbéèrè la nílò ní. Ìṣèbéèrè. Ọ̀dọ́mọdé la crown. Nǹkan tó ń bá dàgbà tó á sọ̀rọ̀. Àwọn àgbààgbà lẹ máa ń pè. Ọ̀dẹ̀ ni ọmọdé gún àgbà gbọ́n la fi tẹ ilẹ̀ Ẹ̀fẹ̀ dó bóyá ilẹ̀ Yorùbá ni. So ìgbà tó bá ti di pé ilẹ̀ Ẹ̀fẹ̀ kan ló wà. ló ń sọ̀rọ̀ ibi tí wàhálà ń wà. So ọ̀rọ̀ tèmi fẹ́ sọ is actually going to be based on generational divide. And if I'm allowed to use it that way, màá sọ pé àtàwa tó ń béèrè ń bí lónìí àti ọ̀pọ̀ àwa tó ń dáhùn gbogbo yín ló ti fail wa ní Yorùbá nation. At this point, ẹ ti fail wa. Because ọ̀rọ̀ tá a ti mọ̀ tẹ́ ti ń bá wa sọ láti ìgbà tí irú wa wà lọ́mọ ọwọ́ tó dẹ̀ jẹ́ pé àwa ló yẹ kó wà ní Ọ̀dọ́mọdé la crown ojú ọjà. Kí lẹ fi wọlé? Hello, ó ṣe díẹ̀ tí mo ti wá bí torí pé mo lọlé mo ṣe gbogbo ẹ̀. Ṣùgbọ́n nígbà tí mo dé lónìí tó jẹ́ pé àwọn ọ̀rọ̀ tá ń sọ bí ìwọ̀nyí tá ń sọ nígbà ayé pandemic òun náà lẹ ṣì ń sọ Yorùbá òló lórí àmọ́ ibi tá a fẹ́ gbé gbà àmọ́ so it's just unfortunate pé it's a waste of energy. Ibi ti fẹ́ dàbí ìgbà téèyàn lọ sílé ọtí ó kàn láti lọ ọbẹ̀ ni ó tiẹ̀ fẹ́ mu tí ó ṣàfẹ́ lọ akọ̀rọ̀ sílẹ̀. Mo mọ̀ pé Yorùbá Gbode is a media outfit. Ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ tá a ti gbọ́ tá a ti ń sọ níbí ó ti tó kó jẹ́ nǹkan tó jẹ àwa kan lógún àwa tá a sọ pé àwọn akàwé àwa tá a sọ pé àmọ́ strategy àmọ́ policy àmọ́ implementation ó yẹ kó ti jẹ àwa kan lójú àbí bóyá lọ́kàn àbí lára débi pé a sọ pé ókè o la crown o Dr. Diso Dr. Dato nǹkan báyìí là á ṣe kí a nídìí gbogbo èrò láti péjọ láti ṣe nǹkan tá a fẹ́ ṣe. Fún àpẹẹrẹ ọ̀gá tá ń sọ̀rọ̀ Ìgbòho kò pé àwọn kan jọ láti sọ pé nǹkan tó ń fẹ́ ṣe nìyí. Ìgbà tí Ìgbòho jáde láriwo Yorùbá nation yìí di nǹkan tí gbogbo èèyàn ń sọ here and there. Ọlọ́mọkùnrin ẹ̀ wà ní ó wà ń hàmọ́ mi tó wà ń sìn ló dàbí pé èèyàn gbọ́n kankan. So number one, Afẹ́nifẹ́re as an organization wọ́n ti fail Yorùbá nation. Àwọn tó wà ń bẹ̀ ń sìn tó bá fẹ́ jí dìde Ọlọ́run á fún wọn ṣe. Torí àwa kan níbi tèmi ti wá lọ́hùn kò sí organization kankan tá a máa ń gbọ́ ju Afẹ́nifẹ́re. Adẹ̀rò ń gbà yẹn pé Afẹ́nifẹ́re jẹ́ organization kan tó ń gba ìjàjà fáwọn Yorùbá ni. Ṣùgbọ́n nígbà tá a ti lọ fi ti ìmọ̀ tara wa ẹnìkan wọ̀ òun ni wọ́n fi lùsì kínní yẹn tó fi di pé a rí àwọn organization tó pín yẹlẹyẹlẹ. But at this stage kì í ṣe ọ̀rọ̀ wọ̀nyí náà la ṣì máa sọ. Gbogbo ẹ̀yin tó wà lórí ètò yìí lónìí mo mọ̀ pé tó bá ní kẹ́ẹ̀kan white paper lórí ẹ̀ ó ní nǹkan tẹ́ fẹ́ kọ bẹ́ẹ̀ kì í ṣàsìkò à ń kọ̀ tán láwọ̀ àmọ́ àsìkò pé kí là á ṣe ìwé tá a kà ibo la fẹ́ gbé dé. There is time for planning, there is time for strategy, there is time for implementation policy. Bàbá Fákòǹdà sọ ń sìn pé tábàtì ẹ̀ lọ gbà ń sìn Yorùbá ò ní platform kí ṣerú àsìkò ló yẹ ká máa gbọ́rù nǹkan bẹ́ẹ̀ àtijọ́ tẹ́ ti ń péjọ tẹ́ ti ń ṣèpàdé kí ló dé tẹ́yìn kan ò ṣe kọ́ sílẹ̀ pé tí kinní ta ń béèrè tó bá dọ́wọ́ wa ọ̀nà tá a fẹ́ gbé gbà ní it's just an unfortunate thing. Ó dẹ̀ rántí pé ńgbà tí mo bá alàgbà ẹbí ṣe ní pàdé nǹkan tí mo bá wọn sọ ń gbà ọ̀rọ̀ òkè Afẹ́nifẹ́re ò kí ni position wọn
báwo la ṣe ní renewal group, báwo la ṣe lóríṣiríṣi wọ̀nyí tí wọ́n dẹ̀ sọ pé àwọn ń try láti make sure pé wọ́n harmonize wọn. Harmonize wọn ò mean pé everybody láti fi ẹgbẹ́ tí wọ́n wà ńlẹ̀. But we need to have a talking point tó jẹ́ pé bó jẹ́ ìlànà ni nǹkan tí wọ́n ń sọ òun náà ni YWC ń sọ òun làwọn wọ̀nyí sọ bó ṣe yẹ kó rí nìyẹn. Bẹ̀tẹ̀ ọ̀rọ̀ tá a kàn ń sọ tá a ń sọ I think it's a waste of time. Àmọ́ bá a ṣe máa ń péjọ lórí ètò yìí tá a máa ń wọ ìgbà. But we are still in the same place. The same story náà la ṣì ń sọ náà. Kí ló fẹ́ gbé wa dé? Ẹ ṣeun alàgbàlà Brown, ẹ ṣeun adúpẹ́. Ẹ jẹ́ sọ díẹ̀ sí nǹkan tó sọ yẹn o. Alàgbàlà Brown, ẹ jẹ́ kí gbogbo ọ̀rọ̀ tí ẹ sọ ó lè wà. Nítorí pé Yorùbá bọ̀ wọ́n ní kógbó tó kó kírun ọ̀rọ̀ ló tẹ́lẹ̀ ẹ̀bẹ̀. That's right. Ọ̀rọ̀ sì ní agbára. Gẹ́gẹ́ bí èmi ṣe máa ń sọ tí àwọn alátìlẹyìn mi àwọn amòye Yorùbá Gbòde náà dẹ̀ máa ń sọ. Yorùbá Gbòde àwa ì ṣe àjìjàgbara àìṣègbè ṣùgbọ́n a kì í ṣàìgbè fún ọmọ Yorùbá. Yorùbá Gbòde aláfárá ni wá. Gbogbo ọ̀rọ̀ tá à ń sọ tó lè má jọ wa lójú ó lè má jẹ lòmíì lójú ṣùgbọ́n àìmọye afárá ni a ti kọ́ látòrí Yorùbá Gbòde. Àìmọye ọ̀pọ̀lọpọ̀ àwọn àjìjàgbara míì ni wọ́n ti torí Yorùbá Gbòde dìde tó dẹ̀ jẹ́ pé wọ́n ń báṣẹ́ lọ. Mo lè tọ́ka sí àwọn tí wọ́n iṣẹ́ ẹyọ kan àwọn kan ń ṣiṣẹ́ lórí grazing lórí igbá àwo nǹkan kan ìdí Yorùbá Gbòde ni wọ́n ti dìde. Wọ́n pọ̀ bámbámbámbámbám aláfárá ní Yorùbá Gbòde. À ń kọ́ afárá láti ibìkan débìkan tá a bá sì sọ̀rọ̀ ànímọ̀ nǹkan tá à ń ṣe. Ọ̀rọ̀ olóṣíwájú ogun tó kó ìkírun nígbà tó gun òsì tún ní kó mọ́ ọ̀rọ̀ náà ni wọ́n sọ. Ẹ jẹ́ á máa sọ̀rọ̀ agbára ń bẹ nínú ọ̀rọ̀. Ọlọ́run gangan ọ̀rọ̀ ni. Ẹ ṣeun. À ń sínra wa ní abẹ́rẹ́ ìpàkọ́ ni. Bẹ́ẹ̀ ni à ń sínra wa gbẹ́rẹ́ pàkọ́ tí Àkúrẹ́ lẹ sọ owó bọ̀dá. Àkúrẹ́ ibẹ̀ ni o gbọ́ngàn débi máa gbọ́ gbọ́ngàn débi ṣe ní sọ ni. À ń sínra wa ní gbẹ́rẹ́ pàkọ́. Máa gbọ́ gbọ́ngàn tí ebi ṣe ní sọ ni. Ó ní Yorùbá Ìbàdàn ni wọ́n ń sọ àwa ló ń sọ Yorùbá àwa táwa láti Ondo State àwa ló ń sọ Yorùbá. The original Yorùbá is from there. Bẹ́ẹ̀ ni tí n bá sọ̀rọ̀ sí wọn ni mo bá gbàlagbà jí. Ọ̀yọ́ lẹ́yìn sọ yẹn ẹ̀yin àti gbọ̀ngàn àti gbogbo ẹ̀. Ẹ jẹ́ kí n mú béèrè àwọn èèyàn kan díẹ̀ sí ká lè bá jẹ́ kí alàgbà wa kí wọ́n lọ sí ilé. Olóòtú ṣe ìbéèrè yẹn ti tọ́. Alàgbà Adéwálé ọmọọba Adéwálé AP. Mo lọ sí kóòtù lọ́la. Ìbéèrè kan náà la máa mú sí. Ìbéèrè kan náà la mú sí. Ọ̀dọ̀ àwọn èèyàn pọ̀ rẹpẹtẹ ṣùgbọ́n á jẹ́ kẹ́ ẹ máa lọ. Okay. Ta ló lọ kóòtù lọ́la yìí? Alàgbà Adéwálé ọmọọba tètè béèrè ìbéèrè yín amòfin wọ́n lọ kóòtù lọ́la. Okay. Ẹ ṣé ìyá mi, ẹ ṣé ẹ̀yin bàbá wa, ẹ̀yin àgbààgbà. Ìbéèrè mi yọ kan ni mo ní láti sọ̀rọ̀ kan ègé. Ẹ jọ̀ọ́ ìbéèrè mi dẹ̀ lọ sí ọ̀dọ̀ bàbá wa. Ẹ ṣé wa. Ẹ̀yin bàbá wa Afẹ́nifẹ́re ẹ má bínú ìdá yín lẹ́bi o. Gbogbo ẹgbẹ́ tó pín yẹlẹyẹlẹ nílẹ̀ Yorùbá because bẹ́ẹ̀ mi ṣe wà Afẹ́nifẹ́re lèmi mọ̀ tẹ́lẹ̀ but ẹ̀bi Afẹ́nifẹ́re ni lẹ́gbẹ́ fi wá pín yẹlẹyẹlẹ. That is number one. Ẹ má bínú sí mi sà. Ẹ jọ̀ọ́ ẹ foríjì mi. Number two, ẹ sọ̀rọ̀ nípa constitution ní ìgbà tẹ́ kọ́ bọ̀rẹ̀ ọ̀rọ̀ ní pé I need to bring a constitution down. And dẹ̀ fún wa ní solution bá a ṣe lè bring it down. Ìbéèrè mi ni pé ṣé ẹ support nǹkan tí NINAS tó ń ṣe láti bring constitution yẹn down? Tẹ́ bá ní ẹ support ẹ̀ sà, ṣé ẹ máa send èèyàn lọ sí 1 million rally ní America ní this week? Tẹ́ bá dẹ̀ support ẹ̀, kí ni solution tá fi lè bring it down? Because tá bá bring it down, tí another election bá fi wá ní 2023, that will valid
that constitution for how many years? So gbogbo ariwo tá à ń pa lórí ọ̀rọ̀ Fúlàní sìn ó máa worst because wọ́n ti ní another power for how God knows when. Ìbéèrè yìí ti jù kan lọ ẹ jẹ́ kán dáhùn. So kí ni solution tẹ́ fẹ́ ṣe tó jẹ́ pé election òfin ní wáyé tá máa fi destroy constitution yẹn? Then another one ni màmá mi ẹ má bínú mà. Èèyàn kan sọ̀rọ̀ ní ẹ̀ẹ̀kan bóyá látòrí Yorùbá One Voice. Bàbá wa kan wọ́n sọ̀rọ̀. Wọ́n ní àwọn tó organize rally pé wọ́n ṣe dáadáa. Nǹkan tèmi fẹ́ sọ fún wọn ni pé rally yẹn kò ń ṣe platform èèyàn kan, is for every platform ló wà fún. Bàbá Akíntóyè wọ́n sọ lánàá. Ẹ jẹ́ kán dáhùn ìbéèrè, Ok ma, ẹ kú. Ok sir. Ẹ dákun. Amòfin àgbà. Amòfin àgbà. Ìbọn yín mọ́. Oníṣẹ́ kí n máa dáhùn. Ẹ dáhùn ìbéèrè yẹn sàká káwá máa ṣe ọjọ́ òní lọ tán. Alẹ́ tilẹ̀ Nàìjíríà. Alàgbà ẹbí ṣe ní sẹ́yìn nìyẹn. Ó wà bẹ́ẹ̀ ẹbí ṣe ní CDS Galaxy 8. Lẹ́ẹ̀kan sí ẹ jẹ́ kí n pàrọwà sí. Galaxy 830. Wọ́n ń dá àwọn náà ni wọ́n ń dá àwọn ẹ̀jẹ̀ kan tètè dáhùn. Yes. Èmi ni mò ń dáhùn. Lẹ́ẹ̀kan sí ẹ jẹ́ kí n pàrọwà sẹ́yìn ọmọ Yorùbá wípé ẹ má dẹ́rù bà ara yín ibi tẹ́rù ò sí. Ẹ má dẹ́rù bà ara yín wà. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re ó ní ẹgbẹ́ mi tún jáde kò ń ṣe àkọ́kọ́ ṣe wà lélẹ́yìí. Nígbà tẹ́gbẹ́ Afẹ́nifẹ́re wà ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tá a dá Agbẹ́nifẹ́re lẹ̀, ẹgbẹ́ ọmọ Odùduwà wà, ẹgbẹ́ ọmọ Ọlọ́fin wà, ẹgbẹ́ Yorùbá wà, bí ẹgbẹ́ ṣe máa ń rí nìyẹn. Láti ìgbà yẹn Yorùbá Afẹ́nifẹ́re kò jáde pé ẹ̀yin ẹgbẹ́ tó kọ̀ ẹ́ máa jáde, ṣùgbọ́n kò sí ẹgbẹ́ ọmọ àlè ní ẹgbẹ́ Yorùbá, ìkan kan náà ni gbogbo wa ń sọ. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ ẹ̀yin wo ní ilẹ̀ Ìgbò Masọ̀bù wà, ara Masọ̀bù lè lọ́kọ́ lọ yìnbọn sí ara IPOB kó tó di pé kí lórúkọ ẹ̀ Nnamdi Kanu bẹ̀rẹ̀ sí rẹ̀ẹ́lẹ̀ díẹ̀díẹ̀. Gbogbo àwọn àgbàlagbà ilẹ̀ Ìgbò ló ń ṣépè fún Ohanaeze. There is Ohanaeze 1, there is Ohanaeze 2, there is Ohanaeze 3. Ilẹ̀ Yorùbá ni gbogbo wa ti mọ̀. Ṣẹ́rí tí ẹ bá sọ Afẹ́nifẹ́re ò ṣètò, ẹ fi ń kún Afẹ́nifẹ́re lémi kò lè bí Afẹ́nifẹ́re nù. Nítorí pé ìgbẹ́kẹ̀lé tẹ́ ẹ ní sí Afẹ́nifẹ́re lẹ fi ń sọ pé Afẹ́nifẹ́re ò ṣètò. Bí ò bá jẹ́ bẹ́ẹ̀, ṣé ẹ̀yin ẹ dìbò yan Afẹ́nifẹ́re ni? Àbẹ́ ẹ gbówó kan f'Afẹ́nifẹ́re ni? Àbí Afẹ́nifẹ́re wà níbì kan onítẹ̀ ẹ̀ bá wá Afẹ́nifẹ́re ò ní ṣèpàdé ni? No. Ṣùgbọ́n Afẹ́nifẹ́re ti gbà á gẹ́gẹ́ bí ìṣe rẹ̀ láti dúró ti Yorùbá. Àwọn Yorùbá dẹ̀ ti rí Afẹ́nifẹ́re gẹ́gẹ́ bí organization tó ń jà fún wọn. Nítorí bẹ́ẹ̀ kò sí bá Afẹ́nifẹ́re ṣe lè ṣètò, kò gbọdọ̀ ṣètò lójú Yorùbá títí di ìgbà tí Yorùbá máa fi délẹ̀ ìlérí. Tí Yorùbá ò bá ti délẹ̀ ìlérí, Afẹ́nifẹ́re ò ṣètò. Nípa tí constitution Nàìjíríà tẹ̀ ń sọ pé nígbà tẹ́ ń béèrè question ẹ̀rí ló ń pa mí pé ṣá máa join 1 million naira 1 million man march tí nínà sí máa fi bà constitution Nàìjíríà jẹ́. By the grace of God, I am a lawyer, and if you look at the process of constitution making, wàá rí wípé lẹ́ni, this is my 35 year at the bar as a lawyer, and I know what I'm talking about. Your 1 million man march will come and go. It will not affect the constitution of Nigeria.
It will only be additional propaganda. Nígbà tí wọ́n kàn rìn káàkiri àwọn mẹ́rin came to Afenifere. I was the one who issued that statement on the behalf of to shoot down the constitution of Nigeria. Gbogbo nǹkan tí náà sì fẹ́ ṣe yẹn is part of the process. Nígbà tó bá sú wọn, they will call a dialogue. Èyí tí wọ́n ṣì ń rìn káàkiri tó wá ń bá wa nínú ilé yẹn irọ́, they will call a dialogue of Nigerian people. Kí làwọn national comfort? Ó súnmọ́ ń tà wá. A ní 1963 constitution. A ní ń tà fi pilẹ̀ ẹsẹ̀ ní ẹ̀ka ológun tó gbàjọba. A ní aláìkẹ́ bẹ́ẹ̀. A ní ìbọn àwọn APC tó wà níjọba. Wọ́n set up committee kan led by El-Rufai. Result tó ń gbé jáde náà ó bá ti 2014 confab jọ. Àwa sọ pé ìsọ̀rọ̀ lẹ́nu ọmọ Nàìjíríà tẹ̀yìn fúnra yín ti mọ ìsí ẹ̀. Ẹ já kó àwọn ìwé wọ̀nyí jọ. Nínú àpèjọ gbogbo Nàìjíríà, that is just a step towards determination. But to shoot in your 1 million man march, the 1 million man will continue to meet, the House of Rep will continue to meet, the governors will be there, but it will be another raising of consciousness of the Nigerian people. But in Timo the fact the structure tí yóò bá ti ń pariwo sọ document on how to run Yoruba land. National confab with what we call Yoruba agenda. I still have the document today. Yoruba agenda. How Yoruba land is going to be run if Nigeria does not work. It has always been on ground. It has always been on ground. We can make copies and distribute, but of course, is to weaken Nigeria in the Committee of Nations at the United Nations. Europa will intention to President Nigeria alone love for medical Nigeria House. You create confusion for him. Somebody said the other time, the restructuring is not going to be fought for. Look at the population Eritrea, Ethiopia. Ethiopia needs to be the right. China, up to today, they are still fighting with little Hong Kong besides them. The USSR was on when Lenin started his revolution in 1917, thinking that different ethnic nationalities that are almost under an iron hand of oligarchy and bring them together under a Soviet communist agenda, where the state will control all the commanding heights of the economy and the means of production. But because it is not in tandem with natural course of doing things, the dialectical forces of human change set in. In 1989, when Gorbachev came, the Soviet republics won in a peaceful manner. Ukraine went, Uzbekistan went, all of them went away, leaving only Russia, a people who speak the same language today. It took them 1917 to 1990. And that was why I said it's a long distance race. It's not one that anybody will. Okay, let me ask anybody to allow the platform. Can you achieve the Yoruba determination between now and 2023? How are you going to achieve it?
How are you going to achieve it? Ẹja kóra wa jọ. We are strategizing. We are Atafẹ́nifẹ́re o, àti Níláǹsì o, àti ìlànà ọmọ Yorùbá o, àti Yorùbá Àjàngbara o, àti OPC o. We are all in the same boat. Kẹ́ ẹ má dẹ̀ rò pé ọ̀rọ̀ wa ò yéra wa. Àìyéra wa ọ̀rọ̀ wa yẹn gan ló ń confuse Nigeria. And they will continue to be confused. Mo dúpẹ́ lọ́wọ́ yín fún àǹfààní tẹ́ fún mi láti bá yín sọ̀rọ̀. Ẹ kóra yín pọ̀ lókè o, ẹ bá yín sọ̀rọ̀ àsọyépọ̀. Gẹ́gẹ́ bí àwọn Júù, bẹ́ẹ̀ àwọn Júù ní Amẹ́ríkà ní Germany tí wọ́n parapọ̀ tí wọ́n padà lọ sí ilẹ̀ ìlérí Israeli. Since 1948, it was a war. When they got there in 1978, by 1972, Egypt was forced to sign the Camp David Accord to allow Israel to form a nation. The Yoruba nation will come. Amen. Ẹ ṣeun alàgbà ẹbí ṣe ni mo dúpẹ́ pé òkun lọ́wọ́ yín lórúkọ gbogbo ẹgbẹ́ gbogbo ọmọ Yorùbá pátá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé tí bẹ́ẹ̀ ni ó ti yé mi. Ẹ gbọ́ náà àwọn èèyàn ń sọ bẹ́ẹ̀ ẹ gbọ́ náà ká ẹ tó máa lọ àwọn èèyàn níṣẹ́ ìrànlọ́wọ́ wà fún Sunday Igboho wọ́n ní àmọ́ gbọ́dọ̀ máa wò bẹ́ẹ̀ kọ́rọ̀ rẹ̀ ó mọ́mọ́ dà Abiola wọ́n ní ṣe Afẹ́nifẹ́re ó kàn ṣe kí wọ́n lè fi ọ̀gbẹ́ni ilẹ̀ torí pé ọmọ Yorùbá ni. Tẹ́ ẹ bá rò pé màá sọ màá dáhùn ìbéèrè yín yẹn lórí platform yìí rọlẹ̀ pa. Ẹ ní dáhùn rẹ̀. Ẹ fi bẹ́lẹ̀. Ẹ ṣeun ó ti yé mi ọ̀rọ̀ ọlọ́gbọ́n ni lórúkọ gbogbo àwọn èèyàn pátá porongodo tí wọ́n ń gbọ́ ọba lórí àbí ọ̀pọ̀lọ ní bàbá dé débi òrùkáfò ó yé wa bó bá wá ibi tó bá já sí gbà míì èmi ò sọ pé ẹ ti dáhùn béèrè mi ẹ ṣeun tó lórúkọ gbogbo àwọn èèyàn tí wọ́n ti gbọ́ yín mo dúpẹ́ á tún pè yín torí àwa nífẹ̀ẹ́ Afẹ́nifẹ́re púpọ̀ àmọ́ pè wọ́n. Ẹ bá ń kí Bánjí o. Wọ́n ń gbọ́. Ẹ bá ń fún Bánjí ní nọ́mbà mi. Okay, Ṣọlá máa pè ẹ́. Wá sọ $200 kan tó gba nọ́mbà. Ẹ fún ní nọ́mbà mi kó pè mí wá ní òótọ́ ní nọ́mbà mi. Lọ́wọ́ mi. Ẹ ṣé o. Ẹ ṣé. Mo fẹ́ lọ sùn nítorí mo ń lọ pọ̀tù láàárọ̀. tó ẹ máa lọ ẹ ṣeun àfihàn lẹ gbogbo ẹ̀yin yòókù ẹ̀yin èèyàn wa tí ẹ ń gbọ́ wa ṣe ríbi tí a ti bẹ̀rẹ̀ ṣe ríbi tí a parí rẹ̀ sí ẹ jẹ́ kí a máa ronú gbogbo ọ̀nà tí a gbà láti gbé Yorùbá dé ilẹ̀ ìlérí ilẹ̀ ògo gbogbo ẹ̀yin olórí ẹgbẹ́ tí ẹ wá síbi gbogbo yín ni mo dúpẹ́ lọ́wọ́ yín ẹ mọ́ gbàgbé aláfárá ní Yorùbá Gbòde ẹ lè tẹ àtẹ̀gùn dé ọ̀dọ̀ àwọn èèyàn yín kí ẹgbẹ́ yín kó lè bá a ní ìgbéga Yorùbá ni àwa fẹ́ ìtẹ̀síwájú Yorùbá ni àwa fẹ́ ní gbogbo ọ̀nà yóò ju wa ṣe ní ọjọ́ mẹ́jọ lórí Yorùbá Gbòde ohun tí a fẹ́ gbé yẹ̀wò ó ṣe kìíní díẹ̀ àwọn ẹgbẹ́ oníròyìn gbogbo oníròyìn àgbáyé àti iṣẹ́ ìròyìn ipa wo ni wọ́n ń kó lórí ọ̀rọ̀ òṣèlú láti bẹ̀rẹ̀ orin ní síwájú ọ̀tẹ̀ gbogbo àwọn ẹgbẹ́ pátápátá gbogbo àwọn àjọ oníròyìn káàkiri lórílẹ̀‐èdè Nàìjíríà ṣẹ́jọ́ wọn ní níbo ni wọ́n bá ọ̀rọ̀ òṣèlú Nàìjíríà dé ṣáwọn ni wọ́n jẹ́ orí bó ṣe rí yìí tí ò lójú kí sì ní ipa tí ìròyìn àwọn oníròyìn ń ṣe fún orílẹ̀‐èdè Nàìjíríà àwọn lókọ lẹ́kàn egúntegun Lẹ́kàn Àlàbí Olóyè bàbá Yẹmí Fáróǹbí àti akọgun Tọ́lá Adéníyì wọ́n wà níbí pẹ̀lú àwọn amòye Yorùbá Gbòde tí a jọ tú mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ẹ̀gbọ́n mi o pátápátá porongodo bàbá Adéníran Adébóyè bàbá Bánjí Ayílóge bàbá ń jàrẹ́ àti alàgbà Dípọ̀ Akínṣíkù. iṣẹ́ ìjàrẹ́ nìkan mo ti sọ fún ẹ. mo dúpẹ́ lọ́wọ́ ọmọ ìyá mi pàtàkì dókítà Ayọ̀dèjì ẹ tún sọ nǹkan mi nù o. mo ní kì í ṣe ìjàrẹ́ nìkan. ìjàrẹ́ nìkan kọ́. Níbàdàn náà. Ìjàrẹ́ city. lórí ìta mẹ́rin. ọ̀dà ó ti yé mi o. bàbá Fámúyìdé ẹ má jìnnà sí wa pọ̀ tó báyìí orí igbó kan náà ni ọdẹ wa ń dẹ
ẹ jẹ́ kí a máa rí lágbára Ọlọ́run àdíjìnà síra wa. Àmín ní àṣẹ Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ alàgbà Àbíbọ̀ Abíọ́lá dókítà, mo dúpẹ́ lọ́wọ́ alàgbà Fápòǹdà, mo dúpẹ́ lọ́wọ́ alàgbà Ọ̀túnba Awófọlájù, mo dúpẹ́ lọ́wọ́ àti gbogbo ẹ̀yin èèyàn pátá tí ó jẹ́ pé kò yẹ kò gbóni lórí ọ̀rọ̀ Yorùbá Gbòde láti mú kí ìlọsíwájú ó bá Yorùbá. Mo tún wá ń fi àsìkò yìí ké sí yín pé ilé ẹ̀kọ́ Yorùbá Gbòde ó ń tẹ̀síwájú. Bẹ́ẹ̀ bá tiẹ̀ lọ́mọ tẹ́ẹ̀mù wá, a ní àwọn èèyàn, kódà a ní èbó kan tó fẹ́ kọ́ Yorùbá tó jẹ́ pé ṣẹ́ńgì ló ṣèdààmú. Bẹ́ẹ̀ bá sponsor ọ̀rọ̀ àwọn bá ń tẹ fún wọn scholarship, ọ̀nà àti jẹ́ kí Yorùbá ó gòkè, ó ní ẹ̀ ń tọ́ Yorùbá ó sì gòkè. Ẹ jẹ́ kí n wá sọ fún yín o, ẹ dákun ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má jẹ́ agbábọ̀dé, ẹ má jẹ́ kí á dalẹ̀ ara wa, torí wọ́n ní òfófó ẹrú ní pẹ̀rú, èpè wọn sì polè, ilẹ̀ dídà ní pọ̀ rẹ̀, alájọbí àpàyè kan tó bá ṣe bí, àjọgbórí ilẹ̀ àjẹkù, àjọgbórí ilẹ̀ àjẹjà, àtúnjọgbórí ilẹ̀ àjẹkòkò ògbìn, àṣẹ dọwọ́ ọlẹ̀ tàjọ mú tó àbálẹ̀ ìṣù. Ẹ má gbàgbé láti máa ràn wá lọ́wọ́ lórí Yorùbá Gbòde, ẹ máa fowó ránṣẹ́ sí wa torí owó ni kẹ̀kẹ́ ìyìn rere. Ẹ ṣeun adúpẹ́. Ẹni tó fúnni lọ́wọ́ kò fẹ́ kí ebi ó pani, ẹni tó fúnni nímọ̀ kò fẹ́ ká rìn lókun ẹni mọ̀. Ṣé bí ẹni tó fúnni lọ́mọ kò fẹ́ ká jàjẹrù bí iṣu. Mo dúpẹ́ lọ́wọ́ yèyé mi o, Egbin-ọlá Adékúnbí, àtúnwá ẹ̀dùn ló kọ́ mi láṣà àmújèrè àṣà. Ìrè ní mògùn ará àlágbẹ̀dẹ ibi tó bá wà ilẹ̀ rẹ̀ ni. Ẹ pàdé mi ní ọjọ́ mẹ́jọ bí ẹlẹ́mìí ò bá gbà á. Èmi ni ẹ gbọ́, ẹ̀yin náà ni ẹ máa gbọ́ mi ní àṣẹ Olúwa. Wọn ò ní fẹ́ lòmí ìṣe ẹnìkọ̀ọ̀kan wa nínú gbogbo wa.